ìmọ̀ ló ládìí ní tàwa yìí ẹni onímọ̀ yóò ṣẹ̀rù ayé yóò ṣẹ̀rù oṣó pẹ̀lú ajẹ́ yóò ṣẹ̀rù ẹran pẹ̀ládìyẹ yóò ra bẹ́là fún wòlíì èké màálù dúdú fáwọn àfa. Óyá yàṣẹ́wù yàṣẹ́wù ni ó máa bá yàṣẹ́wù yàṣẹ́wù ni ó máa bá ká. Ẹ̀yin kan lè o ẹ tún dàbí ọgbọ́n ẹ tún gbẹ̀rán irọ́ yín ò jẹ́ àfà èké ẹ̀tàn yín ò jẹ́ ojú tìlà àwọn olódodo kì í tọ̀yàn bẹ́ẹ̀ fẹ́ dà lápáta ẹ jẹ́ àgbọ̀ bẹ́ẹ̀ fẹ́ dà lápáta ẹ jẹ́ àgbọ̀ sẹ́. ẹni ń wá wọn lọ ẹ jẹ́ lọ jáwọ́ ẹran mélòó lẹ pa nínú oyún ìríran yín ọ̀fẹ́ máa ní ìgbọ̀nràn ẹ̀yin ọ̀fẹ́ máa ní àti sọ̀rọ̀ yín ọ̀fẹ́ máa ní ìgbàlàlà omi ọ̀fẹ́ máa ní ìgbàlàlà omi ọ̀fẹ́ máa ló jẹ́. Ọlọ́run gbàdúrà wa jàre kí la ṣe ní kọ́lọ́run gbàdúrà wa àdúrà tí ẹ rí yẹn ẹ̀tọ́ ẹ̀sìn ni àwa tá ń ṣàdúrà a ò rèrè jẹ a ò ní jogún àbámọ̀ a ò ní pòfo gbogbo ṣòro ayé wa ó ti bodò lọ àlà ó ti bodò lọ ó ti bodò lọ gbogbo ìṣòro ayé wa ó ti bodò lọ. Ilé ayé tẹ̀rí yẹn àdánwò máa ní èyí ta lé ta bá o àdánwò máa ní gbogbo èyí tá ń wá o àdánwò máa ní oore ẹkún alẹ́ o àwa ò máa fẹ́ gbogbo oore má lè jọ́sìn àwa ò máa fẹ́ oore ìdùnnú pẹ̀láyọ̀ wá fi pọ́n wálé Allah wá fi pọ́n wálé o wá fi pọ́n wálé oore ìdùnnú pẹ̀láyọ̀ wá fi pọ́n wálé. Aláwù tí ẹ rí yẹn làlá tìlẹ́yìn mímú ṣàkọ aláwù tí ẹ rí yẹn làlá ránṣẹ́ èmi mo dẹ́ngẹ́ aláwù tí ẹ rí yẹn lólùṣọ́ èmi báyé dúró tì mí o kì í ṣọ̀rọ̀ o báyé ò dúró tì mí o kì í máa í ṣọ̀rọ̀ torí pé èmi ti dúró tààlà o àbùṣe bùṣe Allah àbùṣe bùṣe o àbùṣe bùṣe àwa ti dúró tààlà o àbùṣe bùṣe má jẹ́ arógun mùsíbà Allahu Rabbi ogun káwọ́ ọmọ rí o àwa ò máa fẹ́ ìbànújẹ́ ayé o àwa ò máa fẹ́ ìbànújẹ́ ọ̀run o àwa ò máa fẹ́ wá fún wa lálàáfíà ká lè fi sìn ẹ́ Allah ká lè fi sìn ẹ́ o ká lè fi sìn ẹ́ wá fún wa lálàáfíà ká lè fi sìn ẹ́. اللهم ارزقنا القناعة اللهم حببنا في صلاتك. iléeṣẹ́ aránṣọ opulence creation fashion and outfit àgbà ọ̀jẹ̀ ni wọ́n nínú kábàániránṣọ ìgbàlódé kó dúró sí ni lọ́rùn rẹ́kẹ́tẹ́ kó tún dàbí àbímọ́ni látọ̀run èwo ni káránṣọ fún ni tán kó dàbí àpò èlùbọ́ lọ́rùn ẹni kápẹ́ lọ́lọ́tọ̀ kọ́rùn orí gbárí yẹ.
ẹ̀bùn àmútọ̀runwá laṣọ rírán níléeṣẹ́ Opulence Creation Fashion and Outfit bí wọ́n ti ń ránṣọ ọkùnrin bẹ́ẹ̀ ni wọ́n ń rán tobìnrin kódà wọ́n ń ránṣọ fọ́ba àtijọ́yè níléeṣẹ́ Opulence Creation Fashion and Outfit àgbà ọ̀jẹ̀ lórúkọ wọn láwùjọ ẹ̀yin ọlọ́lá tó gbọ́ nípa fashion ẹ máa tètè tara ṣàṣà láti lọ sí iléeṣẹ́ Opulence Creation tó wà ní nọ́mbà 12 WO Lawal Street behind Lister Motors Ring Road Ìbàdàn 08037875943 tàbí 08096779707. Opulence Creation, it's all about outfit. اللهم ارزقنا القناعة. محمد نبينا بنور هدينا. òjíṣẹ́ ńlá Muhammad ló fi yé wa pé kò sí àìsàn kan tọ́lọ́run ọba Allah fi wòsàn ẹ̀ tí nídìí. ká lè jọ gbáyé ìgbádùn àti ìfọ̀kànbalẹ̀ nínú àlàáfíà ara pípé. ni mo ṣe ń ṣe ìwọ náà lójú kòkòrò lórí àwọn ìlànà ìwòsàn tó jíṣẹ́ ńlá Muhammad là kalẹ̀ fún wa. tá a mọ̀ sí prophetic medicine tí ò lẹ́bọ̀ kankan nú. ǹjẹ́ o ti gbọ́ nípa Asuna Islamic medicine? ilé ìtajà ojúlówó fún prophetic medicine pọ́nbélé. àwọn òògùn ìwòsàn àlàáfíà tí ò lẹ́bọ̀ nú. tí ó sì wúwo gba ìsàn tí gbòǹgbò tára fi dá ṣáká. bíi abatu sauda black seed oil bọ́ọ̀lù ibli miracle in camel ìyẹn omi rànkómi hell water olive pomace oil tó jẹ́ gidi Asuna mixture akọkọlùkọ ẹ̀kọ́ ọkọ jẹ̀díjẹ̀dí ní Asuna Islamic medicine àwọn prophetic medicine tó kápọ̀ ọgbẹ́ ẹnu tó ń bẹ o èyí tí ó tún palẹ̀ ẹ̀kọ́ mẹ́tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ fún tọmọdé tàgbà káyà ọmọ dun ni ẹ̀yìn ríro tó fi mẹ́ èyí tí ó ṣàwòtá gbogbo kòkòrò inú ẹ̀jẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ tètè máa bọ̀ ní Asuna kẹ́ ẹ wá ra ojúlówó prophetic medicine àwọn oògùn ìwòsàn tí ò níyèméjì inú tí mọ́ làáfíà tó ní lágọ̀ọ́ ara Asuna Islamic medicine wà ní Brooklyn Ride SE 231JL ní UK London telephone 07480839910 Asuna Islamic medicine fún ìwòsàn pípẹ́ tí ò múni takotọ lọ́hùn. أعوذ بالله من الرجيم بسم الله الرحمن الرحيم ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي السلام عليكم ورحمة الله وبركاته akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé ìkẹ́ Ọlọ́run ọlá Ọlọ́run orí ajẹ́jẹ́ tí Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kíkẹ́ Ọlọ́run máa bá wọn ará ilé Ànábì ìkẹ́ Ọlọ́run ọlá Ọlọ́run kó tún máa bá wọn sàábì Ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà tó tún wá tẹ̀lé títí dijọ́ kẹyìn Allahumma àmín ìdáwọ́lé wọ Ọlọ́run jọ̀ọ́ máṣe ẹ̀jọ́ máa yọrí sí dáadáa Ọlọ́run jọ̀ọ́ má jà pòfo má jà ròfo má jà tòfo à ń bẹ Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ kọ́rọ̀ ẹnì kankan wá gúnlẹ̀ sébùté òfo ọlá àti tóbi wọ Ọlọ́run ọlá àánú wọ Ọlọ́run tó láì ní fi àsìkò ṣòfò torí pé bí nẹ́tíwọ́ọ̀kì ṣe ń ṣe yìí bóyá nẹ́tíwọ́ọ̀kì wa ní o dá o bóyá wà láàdá o ní tiẹ̀ wá mọ̀ kọ́lọ́ṣàánú wa lọ́ṣàyẹ kíkan dánú ẹnu méjèèjì ọlọ́mọṣẹ́ ìṣíjú àná wa tó dr Cousin ọlọ́njọ́ máṣá ìjẹ́ pẹ́ fún wa àwọn èèyàn ti ń jẹ̀rọ yín láti bí ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn tá a ti gbúrò yín àwọn èèyàn béèrè pé ṣé níbo ni dr awa ṣọ́ lọ sí bàlọ́ rẹ̀ yẹn ni ṣọ́ lọ sí bàlọ́ rẹ̀ yẹn ni wọ́n ní àwòdì òkú ó lọ sí bàlọ́ rẹ̀ yẹ wọ́n wá ṣe bí ẹyẹ kú odidi ẹrẹ́ òkú àwọn Yorùbá bí mo fẹ́ máa ní àwọn òwe Yorùbá ni kò ń ṣọ̀fọ̀ o tó Ọlọ́run tó mọ́ṣẹ́ bá wa dúpẹ́ fún yín dókítà lórí àlàáfíà tí ọ̀rọ̀ ìwòsàn tẹ́ ń bá wa dá sí torí pé n tó ń gbé púpọ̀ nínú àwọn ìyá wa àwọn bàbá wa iṣẹ́ ẹbọ ni pé àyíkọ́ máa ṣe lòmíì ó dẹ̀ nídìí kẹ́ pé wọ́n tìrìtì ẹ̀ ni àìsàn lásán ló ń ṣe aláwọn ayé ni èèyàn kan ní mò ń gbọ́ níjẹta wọn ní onítọ̀hún yẹn ó ní ikọ́ TB àbí kílẹ̀ ń pè ló ń ṣe onítọ̀hún
asthma àbí ìṣègùn náà ló jẹ́ àbí asthma àbí kílẹ̀ ń gbé onítọ̀ yìí kọ́ṣà ló ń ṣe wọ́n wá mú wọn lọ ń ṣe tutù wọ́n ṣe gbogbo ẹ̀ torí pé kọ́ ń ṣe é nípa ọwọ́ ayé ni o àwọn ayé ni o àwọn àjẹ́ ló fà o àwọn èmèrè ni o ìgbà tó wá tí nígbà tó máa dọ́dọ̀ dókítà wa sọ fún wọn pé eléyìí ò ń ṣayé àìsàn ló ń ṣe ẹ́ a máa treat ẹ̀ wọ́n máa treat onítọ̀hún tán wọ́n adúlọ́ owó táwọn ti ná táwọn ti lọ gbé tutù táwọn ti ṣe kíní kan àwọn kò waste ara wọn dànù ni àwọn tún di ẹlẹ́bọ torí ẹ̀ ẹ jẹ́ be careful o torí t'Ọlọ́run ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa tí nǹkan bá ṣẹlẹ̀ sí wa ẹ má jẹ́ ká máa sáré sí pé ayé kan ni oṣó kan ni tó bá tẹ̀ wá láyé ń ṣèyàn láti jọ ọjọ́ yìí ṣé bí mo yín sọ̀rọ̀ yìí náà kò yẹ káyé ti ṣe mí ṣé kò yẹ káyé ti ṣe mí Saheed Shittu mo tún wá wà láyé ayé ò tí ì rí mi ṣe òṣìlẹ̀ ń ṣe ẹ̀yin ayé kí lẹ̀ ń wò lájọ ọjọ́ ìtẹ́ ẹ̀ ti ṣe mí Saheed Shittu ẹ̀rẹ́ máa dà àjọ̀nú sí mi àjọ̀nú ni wọnú ara tèmi kò ní dọ́dọ̀ mi mo dúpẹ́ fọlọ́run Ọlọ́run mo máa dúpẹ́ fọlọ́run tó járáǹkì àwọn oṣù àtàjẹ́ o ọba ti ní ọmọ Saheed Shittu yẹ ó ti bó ṣó ti bá wọn àjẹ́ òun náà ti ń lè kiri sìn àwa dúpẹ́ fọlọ́run Ọlọ́run ti yẹ̀yẹ́ yìí tó dókítà wa Ọlọ́run ní járáǹkì láéláé Islam gangan lọ́nà tó bá wà ní Islam tó wá ń ṣe súnú ànábì Muhammad wàá kàn máa rìn báyìí ni ọkàn á balẹ̀ ọ̀rọ̀ oṣó kan ń bọ̀ àjẹ́ kan wàá wò pé kí ló ń tó ṣojú ẹ kóra nù lọ ẹ̀yin oṣù àtàjẹ́ kìnnì ṣáà wà ní mugun ni mugun làwọn oṣù àtàjẹ́ ń dẹ́rùbà gbàtí mo ń sọmọ lẹ́yìn ajílẹ̀yẹ làjẹ́ ń lé àtògúnde ògúnde tógúnde bá dúró sí àwọn àjẹ́ lè máa lé ajílẹ̀yẹ àwọn àjẹ́ lè máa lé Abija àjẹ́ lè lé Lálùdé àjẹ́ lè lé Sokoti àjẹ́ lè lé Fádèyí àjẹ́ lè láwọn yẹn gbàtí mo ń ṣe ara wọn Ọlọ́run ti clear nínú Kùránì Kẹ́rímù Ọlọ́run ní ìnáwó lé sàlàwù sulitọ́ọ̀nù alálẹ́dínà àmọ̀nù wà lárọ́bì yàtàwàkàlùn Ọlọ́run wá ní ìnáwó sulitọ́ọ̀nù alálẹ́dínà yàtàwàláwùnà wàlẹ́dínà ubìyí mùsìrìkùn ṣọlọ́run parọ́ Ọlọ́run ní ìnáwó lé sàlàwù sulitọ́ọ̀nù alálẹ́dínà àmọ̀nù wà lárọ́bì yàtàwàkàlùn Ọlọ́run ní èṣù àtàwọn kọ̀mpánìọ̀ ẹ̀ èṣù àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ èṣù gangan tó jó lórí gangan kò lágbára lórí ẹ̀yin onígbàgbọ́ òdodo wà láàárọ̀ bíi àtàwàkálù tó gbára lọ́lọ́run ni o ẹ tó gbára lọ́lọ́run nìkan lọ́lọ́run sọ o kò ń ṣèwọ́ o tí ẹ pé bó ṣe ń gbẹbu lọ́dọ̀ ṣéwù tó ń lọ sọ́dọ̀ bí irú bàbá Bàrígà ó ń fún ẹ lọ́ṣẹ́ ó ń gbẹbu lò lọ́wọ́ bàbá Bàrígà kò ń ṣerú ìwọ tó ló ń bá bàbá Bàrígà kó bẹ́ẹ̀ tẹ yẹpẹ̀ ìwọ kọ́ o Ọlọ́run ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó bá sàṣẹ ẹ ó máa rùn ẹ o ìwọ tó ń wọ ẹṣẹ àwúre tó lọ bàbá Bàrígà náà ń sọ ọṣẹ àwúre ìwọ tó lọ ń gba ọṣẹ àwúre lò lọ́wọ́ ẹ̀ tó bá sàṣì ẹ̀ ó máa rùn ẹ̀ ọlọ́wọ́ ní nàmọ́sùlì tọ́nù ẹ̀ wá rẹ̀ tẹ̀sù máa rùn tí apá ẹ̀sù máa ká tásàsì máa rùn tí ẹ̀pọ̀ tó bá sàṣì ó máa rùn alálẹ̀ nínú yàtọ̀ wà láwùnà òwú àwọn tó jẹ́ pé wọ́n méṣù lọ́rẹ̀ẹ́ wọ́n ti méṣù lọ́rẹ̀ẹ́ wọ́n yapa Ọlọ́run wọ́n wá lọ méṣù lọ́rẹ̀ẹ́ wàlẹ́dínà òbí yìí mùṣìríkùn àtàwọn táwọn náà ń ṣe bọ tóun náà ń gbọ́ ọṣẹ àwúre ọṣẹ ìtajà irú ọṣẹ táwọn bàbá Bàrígà ń ṣe tó ń gbà lò lọ́wọ́ wọn tó bá sàṣì ẹ ó máa rùn ẹ kọ̀ǹfàmù ni ó máa rùn ẹ kọ́lọ́ máa ṣàṣẹ rọrùn tó dókítà wa ó tó jẹ́ mẹ́ta àwọn èèyàn ń béèrè yín lọ́tún lọ́sì ẹni fẹ́ ṣàlàyé fún wa nípa ọ̀rọ̀ ìbóyá ìwúlò camel milk àbí agbára camel milk àti ìtọ̀ ràkúnmí kọ́lọ́ máa ṣàṣẹ rọrùn àdúpẹ́ pọ̀ lọ́wọ́ sálámù sáwọn ará ilé àwọn kọ́mọ́dé pé fọ́tò yín la gbé bẹ̀ pé mo dókítà wa ẹja gbóhùn yín. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على رسول الله adúpẹ́ fún ọba Allah subhanahu wa ta'ala àtọ̀rọ̀lẹ́kùn kí ọlọ́run fún anábíwá Muhammad sallallahu alaihi wa sallam etí ọba aláwọ̀ lónìí sábà bí ìmọ̀nà àti oríire fún ẹnìkọ̀ọ̀kan wa àbí ọba Allah subhanahu wa ta'ala ó má jẹ́ kí ẹsẹ̀ wa ó gbólẹ̀ ní ojú ọ̀nà ẹ̀sẹ̀ láíláí gẹ́gẹ́ bí wọ́n sọ fún wa ilé ìdáhùn ọdún bára wa sọ̀rọ̀ òun náà ni the healing power of camel milk and urine yẹn ni pé agbára eléyìí tó ń bẹ nínú lílo wàrà ràkúnmí àti ìtọ̀ rẹ̀
láti fi ṣe ìwò. Àmọ́ ti ṣe onírànran ìbánisọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wàrà ràkúnmí àti ìtọ̀ rẹ̀. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ìgbà tí Yorùbá jókòó níbi ìmọ̀ time to time èyí mọ̀ rí challenges lórí àwọn nǹkan bẹ́ẹ̀ lèyìn mọ̀ rí ọ̀nà àbáyọ bákan náà lèyìn tó máa ṣe àlékún mọ̀ lórí àwọn nǹkan kọ̀ọ̀kan. Eléyìí ló jẹ́ ká tún wá rò wípé ó yẹ ká ṣe àlàyé ẹ̀ fún àwa ìjà. Pàápàá àwa mùsùlùmí tí ò bá sọ̀rọ̀ covid ló jẹ́ pẹ́lú mi ò fẹ́ gbọ́ títí pé kinní kan jẹ tí ń jẹ́ abat sauda àbí nigella sativa covid ló jẹ́ kẹ́lú mi ò mọ̀. Eléyìí tó jẹ́ wípé síwájú kánìbí wa mú Muhammad sallallahu alaihi wasallam tó dé ìgbà ló ti wà. Ṣùgbọ́n lọ́n fi dídí ànábì ó fi expose àwọn nǹkan tá à ń sọ yìí. So bákan náà ni wípé a rí àwọn controversial issues lórí lílo wàrà ràkúnmí àti ìtọ̀ rẹ̀. Pàápàá lọ́dọ̀ àwọn tí ò dákan mọ̀ tí wọ́n máa ń criticize ẹ̀ lórí lílò. Bẹ́ẹ̀ bá a ṣe máa ń sọ fún wa wípé nínú gbogbo ẹranko pátá ọba Allah subhanahu wa ta'ala ó ṣe àdáyẹrí ràkúnmí nínú ọ̀rọ̀ rẹ̀ nínú suratu Ghashiya bí tí ọba Allah sọ pé a'udhu billahi minash shaitanir rajim afala yanzuruna ila al-ibili kayfa khuliqat ẹ wá wòye sí ni bí àwọn ọba Allah subhanahu wa ta'ala bá a ti ṣe ẹ̀dá ràkúnmí ó yàgò ẹ̀tì ẹ̀ ní àbí akọ rẹ̀ ni. Ràkúnmí ẹran ni tó jẹ́ wípé ìṣẹ̀mí ẹ̀ ó yàtọ̀ sí gbogbo àwọn ẹran yòókù táwọn èèyàn ń sìn wípé ìjọ ti wá ìdánimà àní classify ẹ̀ sí wá ìdánimà torí pé ó ń bá àwọn èèyàn gbé ẹran táwọn èèyàn ń sìn. Àwọn afáwọn onímọ̀ tafsir wọ́n máa ń ṣàlàyé ẹ̀ fún wa wípé tí ọba Allah subhanahu wa ta'ala tó bá ń sọ̀rọ̀ tó wá ń fi nǹkan kan búra ó mì pé nǹkan yẹn lọ́dọ̀ tiẹ̀ gangan ní tó pàtàkì ni. Wọ́n á fẹ́ kẹ́yìn ọmọ ẹ̀dín yẹn náà lọ sí pàtàkì agbára Ọlọ́run látara dídá nǹkan yẹn. Ọlọ́run wá fi example wá mú ràkúnmí wá. Kílé tí ò mú kéde nínú igbó wa ní ènìyàn lọ bá ẹran. Wọ́n á sọ bẹ́ẹ̀. So ṣé ràkúnmí wá lágbára ju kìnìún lọ ni? Rárá o, ràkúnmí ò lágbára tó. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ lọ́dọ̀ ọba Allah ìṣẹ̀dá ràkúnmí kìí ṣẹgbẹ́ ti kìnìún kìí ṣẹgbẹ́ tàmọ̀tẹ́kùn kìí ṣẹgbẹ́ ti láyọ̀n. Ó túmọ̀ sí pé mú kọ́ ọ̀pọ̀lọpọ̀ gbàgbà míì kéèyàn ó ṣe kàǹkà. So kò túmọ̀ sí pé ẹni yẹn òun lẹ́ni tó jẹ́ wípé ó fi ń pàtàkì jùlọ lọ́dọ̀ Ọlọ́run. Inna akramakum indallahi àti ọ̀pọ̀lọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. So ràkúnmí tá à ń sọ yìí ní ṣókí àtàrí ṣe introduction nípa ẹ̀ ká tó tẹ̀síwájú. Ràkúnmí lára tá a fi máa ń dàmọ̀ táwọn èèyàn bá rí oní gbogbo ọrùn rẹ̀ oní gíga rẹ̀ àti bẹ́yìn rẹ̀ sí pàápàá jùlọ bẹ́yìn rẹ̀ sí rí ẹ̀yìn ike ọ̀pẹ̀ ní hàn. So fat ló wà nú ẹ̀. In fact àwọn onímọ̀ ìjìnlẹ̀ òde òní fi yé wa wípé antibody tó ń bẹ ń tàmọ̀ sí immunoglobulin mẹ́tẹ̀ẹ̀ta tó present nínú wàrà ràkúnmí tó jẹ́ oúnjẹ yìí pé ó pàtàkì gan nínú gbogbo wàrà tí ẹ̀ ti máa ń ṣe ìwòsàn. Wọ́n ní níbi ike rẹ̀ ló ti máa ń síkírìtì rẹ̀ sí inú wàrà rẹ̀ yẹn. Wọ́n níbẹ̀ ló ti máa ń síkírìtì ẹ̀ sí inú wàrà rẹ̀ yẹn níbi ike ẹ̀ yẹn. Àwọn kan wà oníke méjì ni wọ́n, àwọn kan wà oníke kan. Àwọn oníke kan yẹn àwọn ni wọ́n pè ní àwọn yẹn ni wọ́n pè ní dromedary. Àwọn tó jẹ́ wípé ike wọn méjì ni wọ́n pè ní bacterial. Àwọn oníke kan yẹn àwọn ni wọ́n pọ̀ ju oníke méjì lọ. Àwọn oníke méjì yẹn wọ́n fẹ́ pọ̀ ní ilẹ̀ òtútù bí Australia àtàwọn míì. Lágbàáyé gẹ́gẹ́ bí ìyàtọ̀ tó ń bẹ níbi fígọ̀. So àwọn kan sọ wípé ràkúnmí tún bẹ throughout the world ó tó 23 million. Àwọn kan sọ pé 19 million ní òǹkà wọn. Ṣùgbọ́n wọ́n wà populated in Africa. Yẹn ni pé wọ́n pọ̀ láfíríkà ju gbogbo àyè míì lọ. 60% of the world camels wọ́n in Africa ni wọ́n wà.
ọ̀gá wọn níbi tó pọ̀ jù sí òní Somalia followed by Sudan àti Ethiopia àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ní jù nìyẹn ṣùgbọ́n tá a bá sọ ta ló ń produce àwọn ràkúnmí jù lágbàáyé Ethiopia ní 75,000 tons of ràkúnmí fresh camel milk òun ni Ethiopia nìkan produce. torí pé ràkúnmí lactation period ràkúnmí kò gan ranges between 12 months to 8 months yẹn ni pé láàrin ọdún kan sọdún kan àbọ̀ òun ni ràkúnmí yóò fi máa ṣe omi lọ́yàn tí ọmọ rẹ̀ yóò fi máa mọyàn lọ́yàn rẹ̀ torí pé kọ́mọ ràkúnmí tó di pé ó ń bàlágà pé eléyìí ti dọmọ láàrin ọdún 6 sọdún 7 ni wọ́n á sì máa lo àádọ́ta ọdún láyé ràkúnmí ó lè wà old as to the extent of 50 years láyé bẹ́ẹ̀ sì ni ọmọ kan ni wọ́n sábà máa ń bí láàrin ọdún kan ìmí ẹ̀kan láàrin ọdún 3 ní òbí máa tiẹ̀ depending on ranges tó bá ti jẹ́ kókó ọmọ lọ́yàn torí pé ìlóyún wọn ó lé lọ́dún kan ìmí ẹ̀ máa ń wọ 300 ó máa ń wọ bíi 400 days pàápàá àwọn bacterians oní ike méjì ìbímọ tí wọn a máa tó more than 400 days àwọn oníke kan tí wọn ó lé ní ó máa wọ bíi 13 to 14 months àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. so ràkúnmí tá a wá ń sọ̀rọ̀ rẹ̀ yìí jẹ́ báyìí sọ fún wa pé oríṣiríṣi nǹkan ló jẹ́ nǹkan tó pàtàkì sí wa tó jẹ́ ká mú ọ̀rọ̀ rẹ̀. so lára rẹ̀ tó jẹ́ kí ràkúnmí ó pàtàkì ni wípé yàtọ̀ sí gbogbo ẹran yòókù ni pé ẹ wo ìdú rẹ̀ á mú àwọn ẹran yòókù á mú ọrùn wọn líle àmọ́ ju ràkúnmí bẹ́ẹ̀ kọ́ wọ́n ó gun omi wọ́n ó gun ó ti bí wọ́n ṣe máa ń gun wọ́n gun lọ wọ́n ó ti nǹkan bọ̀ níbi iwájú bí àyàrá wọ́n ó ti nǹkan bọ̀ níbẹ̀ ni kí ẹsẹ̀ ẹran tó yẹn máa ń dú torí pé ẹran tó le ni wọ́n dẹ̀ máa ń pè ní sheep of desert is one of the common name of ràkúnmí torí pé gbogbo ẹran pátá ẹnìkan ò lè rìnrìn àjò bí ràkúnmí kódà ọ̀rìn àjò tí ràkúnmí ó rìn mọ́tò ò lè rìn tí ràkúnmí lè rìn ìrìn oṣù kan láìrò oúnjẹ láìrò omi mu ikùn 3 ló ní yóò dà sí 3 tí ràkúnmí bá fẹ́ mu mi ràkúnmí lè mu omi tí ó tó fóṣù kan ó sì lè jẹ oúnjẹ tí ó sọ fún 30 days tó bá fẹ́ lose omi kúrò náà tó bá wà dehydrated wípé animal can die of dehydration in the desert area owing to its harshness and high intensity of the temperature tó wà ní desert ó máa ń jẹ́ kó jẹ́ fáwọn ẹranko kì í sábà tètè survive ní desert tí ẹ bá ń wo àwọn wildlife tó máa ń ṣe yẹn ẹ̀rí pé tí ẹ̀rọ bá ti mú àwọn ẹranko migrate from one place to another láti look for water to survive within few days wọ́n á wá àtàwọn mi ṣùgbọ́n ràkúnmí torí pé àwọn ẹranko yòókù ìsẹ̀mí tiwọn lórí ní àwọn land animals wọn ò lè withstand more than 12 to 13% of what tábàtí ń lù sí tó 13 to 12 to 13% nínú omi ara wọn àwọn wọ́n máa kú ikú ọ̀gbẹlẹ̀ tí Yorùbá ń pè lọ́gbẹlẹ̀ lè ta àmọ̀ sí dehydration ikú àìrómi mu ṣùgbọ́n ràkúnmí tí ràkúnmí bá lù sí 30 to 35% ràkúnmí tó ń sẹ̀mí lọ ni fáwọn ọ̀dí kan. One of the purpose is that kidney ràkúnmí bọ́lọ̀ ń ti ṣe ó máa ń rí absorb water yẹni pé tó bá process nitrogen waste in tó bá jẹ́ pé concentration of urine ló máa pass out ìyókù yóò rí absorb ẹ̀ the same thing is the intestine of ràkúnmí náà òun náà máa ń rí absorb omi torí ẹ̀ rí pé gbẹ ràkúnmí yìí tutù ó máa ń gbẹ yóò di kòkòndó báyìí ni torí pé kò kí ń sábà omi ṣòfò omi ò sábà ṣòfò lára ràkúnmí yìí sábà fomi ṣòfò torí ẹ̀ ó máa ń tọ́ omi pamọ́ the same thing bẹ́ẹ̀ náà ló ń jẹ nínú ara rẹ̀ so ló fi jẹ́ wípé téèyàn bá gbọ́kọ̀sọ̀ náà ẹ dákun epo èlò lẹ́yìn ó rà nu ọkọ̀ tí ó rìn ní oṣù kan láì rí epo tí ó fi lọ kò sírú ọkọ̀ bẹ́ẹ̀ kò sí so tépo bá ti tán nu ọkọ̀ parí iṣẹ́ ṣùgbọ́n ràkúnmí orin rìn àjò tiẹ̀ lọ nínú dẹ́sàtì àwọn atẹ́gùn tó le máa ń fẹ́ ojú ràkúnmí léyàs 3 ló ní tó bá fẹ́ wu ọ̀kan tó dínà yóò control lẹ́sẹ̀ tó bá fẹ́ wo ibi tó súnmọ́ yóò control rẹ̀ tí atẹ́gùn bá ń fẹ́ yóò control rẹ̀ tátẹ́gùn òfin ní bọ́ sí so tí stormy tí ìjì bá ń jà nínú desert tó ń fi atẹ́gùn tó le
ràkúnmí ò ní torí ẹ̀ dákẹ́rìn àjò rẹ̀. Àwọn reptile tó máa ń ta àwọn ẹran pa nínú desert ràkúnmí ó ní antibody padà tó fi débi skin rẹ̀ tó fi jẹ́ pé àwọn nǹkan yẹn wọ́n kì í rí sùtá láti fi ṣe. The same thing ni wípé ọkọ̀ a máa rìn nínú desert ẹsẹ̀ a máa rìn nínú desert ràkúnmí pátákó ẹsẹ̀ tiẹ̀ bọ́ba aláwọ̀ ti ṣe òkè rì nínú ìjìpẹ́ desert. So àwọn díẹ̀ nìyẹn nínú àwọn nǹkan tó jẹ́ nǹkan ìmọ̀ tí ń bẹ lára ràkúnmí ká tó bọ́ sínú àwọn nǹkan tó jẹ́ àǹfààní lára rẹ̀. Bákan náà lára nǹkan míì tá a fẹ́ ṣàgbéyẹ̀wò rẹ̀ níbi ara ràkúnmí ni wípé ẹ̀jẹ̀ rẹ̀ pàápàá red blood cells ẹ̀ tá a mọ̀ sí erythrocyte tọ́mọ ẹ̀dẹ́ èèyàn tàbí tàwọn ẹran yòókù àwọn ìtí ń bẹ pẹ̀lú wọn ni pé ọ̀pọ̀lọpọ̀ wà concave ìmíì wà spherical láti bí red blood cells ṣe rí nìyẹn tí wọn àti tọ́mọ ẹ̀dẹ́ èèyàn àti ẹran wà diverse ṣùgbọ́n tí ràkúnmí yàtọ̀ tí ràkúnmí ò rí bẹ́ẹ̀ o so tí ràkúnmí ó wà oval bí ẹyin tẹ́bá nìkan wà oval lẹ́yìn ṣe máa wà oval shape tí ó yí báyìí bẹ́ẹ̀ ni erythrocyte red blood cells ràkúnmí ṣe rí eléyìí wá fún ní àǹfààní tó pọ̀ gan pàápàá ìdí process pípò náà lè rìnrìn àjò tó jìn ẹ̀jẹ̀ rẹ̀ yẹn ó náà fún nílò àwọn àǹfààní tí ò lẹ́gbẹ́ bẹ́ẹ̀ lára àwọn nǹkan míì tán láti wò lára ràkúnmí ni wípé wàrà ràkúnmí ó máa ń funfun funfun rẹ̀ ó máa ń funfun gan ó máa ń ní salty taste nígbà míì èyí tó ń pọ̀ jù lọ́dọ̀ tiwa láfíríkà mọ́ wà salty based on personal experience ó mọ́ wà salty. So bákan náà ni wípé lára tí máa ń ṣẹlẹ̀ sí ni wípé ó máa ń funfun gan ó dẹ̀ máa ń lómi. Composition of water tó ń bẹ nínú wàrà ràkúnmí ó fẹ́ẹ̀ tó 80%. Torí ẹ̀ bá ní fẹ́ẹ̀sì wàrà ràkúnmí lọ́wọ́ tẹ́ gbé sílẹ̀ sí tí ẹ̀ẹ̀dà láàmú bí tẹ́ gbé sí tó bá máa fi dọjọ́ kejì sẹ́símẹ́ǹtì máa fẹlẹ̀ concentration èyí tó bá wà viscous ó máa wà lẹ́yìn tó kí díẹ̀ omi tó light tó wà lẹ́ viscous ó máa wà lókè agárá ti kò ní jómi lásán òun náà ló máa ní ṣèpù milk ìyẹn máa tẹ̀lẹ̀ sí ó máa ń ferment tẹ́ ẹ bá ra wàrà màálù àbí ti goat àbí ti sheep tẹ́ ẹ bá rà tẹ́ ẹ bá gbé pamọ́ sílẹ̀ kódà kó wà at room temperature kó má sínú fridge kẹ́ má refrigerator wọn ò lè lójú kí wọn lè survive for 3 to 5 days tí wọn fi bàjẹ́ tó bá ti máa dọjọ́ kejì ni wọ́n máa ti ferment kí wàrà ràkúnmí tó ferment ọmọ tọjọ́ kẹta fermentation wàrà ràkúnmí oògùn ni fún anything tó ní í ṣe pẹ̀lú gastrointestinal problem èèyàn máa ń fi wàrà ràkúnmí lẹ̀ pé mo fẹ́ kó ferment kí n lè bá a lò ní láti fi cater fún a particular or specific disease nínú ara mi so tí wàrà ràkúnmí bá ferment kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí torí pé wàrà ràkúnmí á padà sọ̀rọ̀ nípa antibodies ó contain àwọn enzymes kan tó jẹ́ wípé Salmonella that's one of the bacteria tó máa present in the food tó máa ń jẹ́ káwọn èèyàn ní tó máa ní wọ́n jẹ food poison tí wọ́n lọ sí àwọn test kan fún wọn tí wọ́n ní kíní kan bẹ́ẹ̀nu wọ́n jẹ́ látara food poison ní ràkúnmí ò kí ń ní bí ti wulẹ̀ o ma àwọn enzymes tó ń bẹ nínú ẹ̀yẹ wọ́n pa pátápátá ìmọ̀ ìdílé fi yé wa wípé wàrà ràkúnmí ó yàn yọ níbi kí Salmonella ó sẹ̀mí nínú rẹ̀ for certain period of time tàbí káwọn bacteria kan kí wọ́n gbúrò nínú ẹ̀ nítorí enzyme tó ń bẹ nínú ẹ̀ tó jẹ́ ó ń sábà protection fún eléyìí táwọn. kí ló ń ṣe íńtánẹ́ẹ̀tì yìí o. wọ́n dá àwọn ẹran bíi màálù eléyìí tó súnmọ́ wa lọ kí sí bí gòsì àwọn eléyìí tá a dárúkọ wọn yìí so àwọn wọn ò lè ju bí ọjọ́ kẹta ọjọ́ kẹrin lọ ó pẹ́ tọ́ ọjọ́ karùn-ún wọn ti bàjẹ́ pátápátá ẹ̀ lè rí wọn mú mọ́. ṣùgbọ́n tí wàrà ràkúnmí bá ń lo ọ̀sẹ̀ kan ó fermentation process náà ló sì wà at room temperature àwa ti practice ẹ̀rí dáadáa ni o wàrà ràkúnmí can stand for 16 days tí ò ní bàjẹ́ fermentation ẹ̀ka lè máa take place ṣùgbọ́n tí ò ní bàjẹ́ tẹ́ ẹ bá gbé sínú fridge tẹ́ ẹ refrigerate ó lè lo oṣù mẹ́ta àwọn wàrà yòókù
wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n ó rí ẹ ṣe. lára ìmọ̀ míì tá a rí pẹ̀lú ẹ̀ ó ní wípé àwọn nǹkan tó máa ń jẹ́ kéèyàn ní food allergy tàbí caffeine tó ń bẹ nínú wàrà àràkó wàrà màálù tí wọ́n máa ń sọ pé àwọn ọmọ tó bá ní autism tàbí àwọn tó bá jẹ́ wípé wọ́n wà allergy sí milk kí wọ́n máa mu wàrà fún mímú rí bọ́m̀bẹ̀ wàláì mo fọba tó ní níbúra àyìnmọ́yé àwọn èèyàn ni wọ́n ní food allergy tí ò sí wípé wọ́n wà intolerant sí lactose gan. Lactose yẹn is one of the components of the milk àwọn mílìkì ni máa ń ní lọ́pọ̀lọpọ̀ wàhálà fún mi náà òun wá ní gbogbo ọ̀ràn allergy pátápátá oògùn àkọ́kọ́ tẹ́ ẹ bá ń wá fún tó jẹ́ natural pain wàhálà fún mi ní kẹ́ ẹ̀ náwó mú. I've treated many people tó yẹ fún wọn ní food allergy wọ́n ti ń suffer for it for many years bí bí bá ti lè jẹ́ ìjẹba ìwàhálà dé bí bá ti lè jẹ́ ìjẹba ìwàhálà dé ìtọ́ ayé tí gbọ́dọ̀ finú fẹ́ dust wàhálà ti dé nǹkan kan bó wá ṣẹlẹ̀ gbogbo àwọn allergies yẹn we place them on certain dosage of camel milk every day based on age and body weight ìyẹn ni pé kí lọ́jọ́ orí kí ni body weight ó máa jẹ́ ká prescribe dosage fọ́ọ̀lùmù báyìí ni kò máa mú láàárọ̀ ó ní kò máa mú lálẹ́ tàbí kò máa mú láàárọ̀ àti lọ́sàn-án àti lálẹ́ and ó tún ní í ṣe pẹ̀lú severity ìyẹn ni pé bí allergy yẹn bá ti le tó ó tún máa jẹ́ ká mọ bóun ní position ti máa rí so ìyẹn òun ló máa ń jẹ́ ká determine àwọn tá a wá fi treat kò fẹ́ ẹ̀sẹ̀ yọ ẹnìkan báyìí tá a lè ló sẹ́kù kí ọba àlọ́sùnbá náà tó ló wà á náà lọ́wọ́ kó borí àwọn allergies yẹn so àwọn wàrà míì dẹ̀ ni wọn ò ní lára àwọn ìmọ̀ míì tó bẹ pẹ̀lú ẹni pé ó lóyún fat ìwé ju 2% lọ there is one specific thing tó wá pẹ̀lú fat ẹ̀ mọ́ bind with protein antibody is one of the form of protein ó tún wá mọ́ bind with protein ó tún wá dé kó mọ́ sẹ́rọ̀ àǹfààní tó pọ̀ gan ó rich in omega 3 fatty acid and omega 3 fatty acid that may make rich in it and that is why it's very good for those that are suffering from hypertension high blood pressure. àti ìwọ inú ìwòsàn lọ à ń júwe ni àlèparí ẹ̀ lálẹ́ ìná torí pé níta fẹ́ ṣe ni pé ìwọ̀n bàtà bá lè sọ ní prógámù ẹyọ kan á máa mú àìsàn kọ̀ọ̀kan bó láti lo wàrà fún mi fún àìsàn eléyìí ọ̀nà tá a gbà lónìí àwọn nǹkan mìíràn lè mú mọ́ ni àìsàn eléyìí ọ̀tún tá a gbà lónìí àwọn èèyàn tó bá yẹn ká pọ̀ níbi àìsàn kan á fún wọn papọ̀ á jẹ́ àmọ́ àwọn sọ wípé eléyìí bá ṣe lónìí. so wàrà ràkúnmí ó rich in iron wàrà ràkúnmí ó ní calcium nínú àsọmọ́dá ó wà nutritious gan in fact it is one of the milk tó jẹ́ kó close to woman and animal woman milk omi ọyàn ọmọ èèyàn àti ti ràkúnmí ó súnmọ́ ara gan torí ẹ̀ tí wọ́n bá bí impact sílẹ̀ ń sìn ọmọ tuntun wàrà ràkúnmí lè fún ní wàrà ràkúnmí mu dáadáa tó dẹ̀ safe fún ọmọ bẹ́ẹ̀ tó dẹ̀ safe fún so ara àwọn features tá a fẹ́ sọ nípa wàrà ràkúnmí nìyẹn torí ìfẹ́ àtọ́ba aláwọ̀ wá oore tó fi sára ẹ̀ wàhálà ẹ̀ ó kọjá sísọ tó tí bó ṣe jẹ́ wípé tó fi dùn ní àwọn ìgbìyànjú tá ń ṣe lórí wàrà ràkúnmí lórí àǹfààní rẹ̀ ó kéré gan yes àwọn rìsáàtì ẹ̀ bó ṣe kéré tó àǹfààní ẹ̀ ń hàn rẹpẹtẹ ìkẹ́lá àwọn irúkẹ́lá àwọn the foremost medical practitioners tó ti lọ nínú àwọn àpá òní Ibn Sina wà Abyssinia òní wọ́n máa ń pè wọ́n ní sáwọn tí wọ́n kọ canon of medicine nínú canon of medicine wọn ni wọ́n sọ wípé wàrà ràkúnmí torí pólóyìn fat ẹni tó bá ní liver problem tó bá mú ó máa ọ̀pọ̀ àwọn lùs kò ní cause blockage fún gbogbo nature ẹ tó bá ti ní kidney liver problem ni wípé kó mọ́ tó bá jẹ́ pé hepato problem ló bá ní hepatic problem ló bá ní ó ní pé kó má dé di mílíìkì kó má mu milk rárá àti ti màálù àti ti goat àti kó má mu torí pé wọn kàn sí blockage to the liver but excess turmeric alone nìkan ló sì fún ènìyàn láti mu
torí ẹ̀fọ́ those are pass through ọ̀tọ́ ti kọjá ní ilé iṣẹ́ wa Rehan Natural Health Care Services Limited tàbí fún ọ láwọn regiment kan tàbá ń sọ fún ọ pé nǹkan báyìí ní kẹ́ máa jẹ nǹkan báyìí ní kẹ́ máa jẹ tá a fẹ́ gbé míìkì wọlé wàrà ràkúnmí la máa ń gbé wọlé fún wọn láti lò. àwọn reasons tó wà behind it tàbá ń bá ètò wa lọ a máa rí wọn lẹ́yìn ọkọ̀ pé àdìsá àdìrí àtòtó bẹ́ẹ̀ mi ìfẹ́ pẹ́ púpọ̀ lórí àwọn peculiarities tó ń bẹ pẹ̀lú ràkúnmí gangan fúnra rẹ̀. So gẹ́gẹ́ bí mo yẹ sọ wípé ẹranko kan ni tí ọba aláwọ̀ fi oore tó pọ̀ sára rẹ̀ gan níbi ọ̀nfẹ́ yẹn ibẹ̀ ló máa ń sọ energy ẹ̀ sí jẹba ẹ̀ sọ fún wa and camel can withstand 34 degrees Celsius to 41 degrees Celsius of temperature rẹ̀ in the day ó máa yàtọ̀ sí in the night ẹ̀yin náà imagine our own body temperature tó jọ mẹ́ẹ̀ẹ́dẹ́yìn 36 degrees Celsius ni tọ́mẹ̀ẹ́dẹ́yìn bá ti ń lọ 38 ẹ̀rí yìí pé lásìkò covid náà tẹ́lẹ̀ bá ti fẹ́ wọ stọ̀ kan wọ́n tẹ̀síwájú torí pé ó wà abnormal tí temperature mẹ́ẹ̀ẹ́dẹ́yìn kó àbóbù 37 degrees Celsius something is wrong. tó bá ti wọ́n wọ 38 nǹkan dé tó bá ti wọ 40 wàhálà dé ràkúnmí ló wá ń wí 41 degrees Celsius yìí 41 degrees Celsius ó lè withstand yẹ bẹ́ẹ̀ náà ní tó tútù bá dé á bá ní ẹni tó tún lè ṣe kíni tó lè withstand yẹ náà. bákan náà ni wípé ibi tá a máa wá kọ́kọ́ lọ mú ẹnu bà lórí ọ̀rọ̀ ràkúnmí òun ni immunoglobulins tí ọba aláwọ̀ fi sínú wàrà ràkúnmí mẹ́ta ni. a ní immunoglobulin A a ní G àti M mẹ́tẹ̀ẹ̀ta ìlú ń bẹnu àkún. Research research sọ fún wa yí pé IgG immunoglobulin D ó ń bẹnu rẹ̀ náà. ṣùgbọ́n nínú àwọn immunoglobulin tó ń bẹ lára ẹ̀dẹ́yàn tó serve as antibody. When we say immunoglobulin, we are talking about the antibody about the immune system. Immuno is about immune system. Globulin is a protein. It's a protein name in the body system. So, tábà ń sọ̀rọ̀ nípa immunoglobulin, àwọn kan ní mẹ́rin ni, àwọn kan ní márùn-ún ni. Ṣùgbọ́n nínú mẹ́rẹ̀ẹ̀rin àbí márùn-ún, mẹ́ta ló pàtàkì jù tó gbajúmọ̀ tó sì kọ́kọ́ ṣáájú. Mẹ́tẹ̀ẹ̀ta lọ́ba aláwọ̀ fún mi. Àná tó wá láwọn special features kan, one of those special features is that it is tiny. Immunoglobulin present in camel milk is very tiny compared to human immunoglobulin. Ó wà tiny gan compared to tó ń bẹ lára wa. Àwọn immunoglobulin tó ń bẹ lára wa ó láwọn tissue cells kan tí wọ́n lè penetrate in our body system. But ràkúnmí can penetrate anywhere because of that tiny nature. Gbogbo bí wọ́n lè wọnú ara wa. Torí ẹ̀ nínú ọ̀kan gbòógì nínú tá a fi máa ń build immune system òun ni wàá ràkúnmí wà. tó tó ọlọ́run. nígbà míì a máa ń tó ìgbà àti káríà táwọn mi ti àwọn nǹkan míì mọ gbogbo ẹ̀ lápàdà ṣàlàyé fún wa bí ní láì ràmán. náà káwá lè bá a máa fà ní immunoglobulin tá à ń pariwo yìí á wà á sọ ìwúlò mẹ́ta tó present nínú wàá ràkúnmí fún wa. àkọ́kọ́ òun ni immunoglobulin M tá a mọ̀ sí IgM. is the largest antibody in our body system. Tí nǹkan bá ṣe wá tí pathogen bá wọlé sìn, bóyá virus ni o, bóyá fungus ni o, bóyá bacteria ni o, bóyá parasite kan ló wọlé sí wa lára o. Immunoglobulin M yìí, òun ló máa kọ́kọ́ initiate immune response. What is immune response? Towards those things láti má create a passage for láti wọlé ìyẹn nìkan kan ó máa wá torí pé is a new pathogen tó wọlé òun ni the first defense line tó bẹ nínú ara ọmọ ẹ̀dẹ́ yẹn tó bá ti wà inactive wàhálà ti dé torí pé òun ló máa lọ ṣe alamí òfófó fún gbogbo àwọn antibodies tó kù nínú ara wa wàhálà ti dé ẹ máa bọ̀ wá wo nǹkan tuntun ti dé táàrí rí o àwọn yìí kú ní wà mobilize ara wọ́n mobilize ara wọn àkọ́kọ́ tiẹ̀ nìyẹn tábà sí the first exposure tá a bá lè ní sí any pathogen or let's say antigen
òun ló máa kọ́kọ́ initiate immune response. ẹlẹ́ẹ̀kejì ni immunoglobulin A. eléyìí play a highly crucial role nínú immune function. pàápàá òun máa ń bá secretion wa like mucous membrane. a lè rí nínú saliva nínú ikọ́ wa, a lè rí nínú bí ikùn, a lè rí níbi àwọn mucus tó ń bẹ nínú wall of our stomach. a lè àwọn ọ̀pọ̀lọpọ̀ ààyè wo láti lè rí. We can see it in prostate. Ó wà ń bẹ̀. We can see it in genitourinary tract. A lè rí ń bẹ̀. Yẹn ni pé tract tó ní sí pẹ̀lú reproductive system àti ibi títọ̀ tí ń jáde. A lè rí ń bẹ̀. Bákan náà ni pé a lè rí nínú gastrointestinal tract that starts from the mouth to the anus. A lè rí ń bẹ̀. Àwọn ibi tó mọ ń concentrate ara ẹ̀ sí nìyẹn. Bákan náà ni àwọn epithelia wa pàápàá respiratory epithelia ní àwọn ọ̀nà tí atẹ́gùn tá à ń gbà mí òun náà máa ń wà ń bẹ̀ níbi àwọn mucus níbi àwọn membrane tó wà ń bẹ̀ òun náà máa ń jáde ń bẹ̀. gbogbo ibi tó ń máa ń wá tí máa ń sodo sí nìyẹn. immunoglobulin A òun ni ó wà responsible at least in terms of way dominant of antibody in the body system. òun ní òun fẹ́ kó over 15% nínú ara wa. so kódà níbi omi ojú àárín ń bẹ̀ níbi ẹ̀jẹ̀ díẹ̀ ni máa ń wà ń bẹ̀. so gbogbo àyè tá a sọ pé wà ibi tó mọ́ protect nínú ara wa nìyẹn. tí ẹ bá wá wo sweat kòkòrò lè gba ara wa wọlé. tí ẹ bá wo saliva pathogen lè gbẹnu wa wọlé. imú wa níbi mucus wa ó ń bẹ̀ ń bẹ̀. ibi ojú wa yóò bomi ojú jáde ó wà níbẹ̀. nínú àwọn secretion nínú etí wa gbogbo bí tí nǹkan lè bá wọlé ní ara pátá ibẹ̀ ló lọ bá pamọ́ sí. so mi we can say immunoglobulin A òun ló bẹ̀rẹ̀ dàbí security wípé gbogbo bí tí nǹkan bá wọlé tí immunoglobulin M bá sílé sẹ́kítà àwọn pé nǹkan tí wọ́n nǹkan tó ti wọlé ibi tó wọ́n sáré lọ nù ibi tí yóò sáré lọ nìyẹn. Torí ẹ̀ even àwọn tó bá ní COVID lára immune response nínú ọdún antibody tí wọ́n ní ìdìbò àìdáadáa lára wọn ò ní immunoglobulin A náà wà. so bákan náà ni immunoglobulin G is one of the main antibodies tá a ní nínú ẹ̀jẹ̀ ló ń pọ̀ sí jùlọ àti extracellular fluids tó ń bẹ nínú ara. so ìmọ̀ tí ń bẹ pẹ̀lú tiẹ̀ ni pé ẹ̀rí nípa àṣọ wípé immunoglobulin M pathogen tó bá ṣẹ̀ṣẹ̀ wọlé tó níwò òun tètè máa ń dàmọ̀ wọlé ṣùgbọ́n tó bá ti wọlé tán immunoglobulin G òun máa ní rẹ́kọ̀dù ẹ̀ lọ́wọ́ yóò ti meditate ẹ̀ pé eléyìí kò ti wá rí ẹni tó bá ti ẹni tí ò ní malaria níjọ́ malaria bá dé tí malaria bá wọ ara rẹ̀ malaria parasite ìjọ àkọ́kọ́ immunoglobulin M ní yóò sáré sọ fáwọn yòókù pé nǹkan ti dé o nǹkan ti wọlé o ṣùgbọ́n tí òun máa meditate ẹ̀. tó bá tó dé yóò sọ wípé kíní ijó ní ti dé níta àfi máa pálí ọyẹ ẹtù sí i òun ni wọ́n máa ń target láti build àwọn immunization. torí you know how immunization works. Let me just give an instance of polio immunization. Ìgbà tó máa ń ṣe pẹ̀lú immunization ni pé they will go and take that virus that causes a specific disease in our body system. So wọ́n wá lọ build the anti wọ́n wá inject ẹ̀ tó bá ti inject ẹ̀ wọ́n wá jẹ́ kí ara wa kí ìmú rẹ̀ so níbi injection yẹn náà wá ti trigger ìmú rẹ̀ fún tó máa eliminate ẹ̀. So immunoglobulin G ò ti máa wá meditate ẹ̀ yóò ti há sórí so that whenever tó bá ti ń dé ó ti mọ̀ kò ní ṣàjòjì sí mọ́ ìjọ tó bá wọ́pọ̀ dé ní mọ́ndá wà láàlẹ̀ ṣùgbọ́n tó bá ti lè wọnú ara tí immune system wa bá ti lè initiate antibody tó pàdánù next ìjọ tó bá tó wá essence immunization nìyẹn o yóò mọ ignite ara ẹ̀ tá àkíní ìtìdé tá a fi ń pa ní yóò pa àkíní ìtìdé kò ní jáde ìtìdé. so àwọn method nìyẹn ṣe ni pé o máa neutralize toxins kúrò ní ara wa so àwọn antibodies náà ló máa ń gbá
àwọn kòkòrò tó bá wọnú àwàjọ fún àwọn nǹkan pè ní kí lorúkọ ẹ̀ àwọn bọ́dì láti lè rí wọn mú láti lè pa wọ́n kù ní ara wa. àwọn ohun tó jẹ́ ká ṣàlàyé díẹ̀ níbi àlàyé tá a ṣe ni pé eléyìí máa lè jẹ́ ká rìnrìn rí wípé pàtàkì àwọn immunoglobulin tí ń bẹnu wàrà ràkúnmí kìí ṣe nǹkan kékeré so bákan náà ni pé ó máa ń fight against ó ní nǹkan tá à ń pè ní antioxidation nínú. ṣé wáyé mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ wípé wàrà ràkúnmí nínú yìí ó jẹ́ kó jẹ́ wípé gbogbo àwọn àìsàn tó bá le tán tó bá le gan a máa ń lo wàrà ràkúnmí fún un. a máa ń employ wàrà ràkúnmí as one of ingredients láti fi eliminate it even tó fi dórí cancer. torí ẹ̀ anybody tó wọ́n ń pe àìsàn kan ní lupus òun ni àìsàn tí wọ́n ń pè ní autoimmune disease. àríkà sọ wípé immune disorder it's a situation whereby the immune system we see part of our body system that are supposed to be protected as a pathogen or antigen. Ipe invader ni ọ̀tá wa ni yóò máa attack ẹ̀. Ó lè attack ojú, ó lè attack ọpọlọ, ó lè attack liver, ó lè attack kidney. Kò síbi tí ó lè attack inú ara wa. Kó máa attack àwa o. Tí ẹ bá ní lupus. So tó bá wá attack àwọn nǹkan yìí wàhálà máa wá dé. Kó ṣáà máa attack àwa. Bí tí wàhálà ti máa dé nìyẹn téèyàn ò ti ní fẹ́ẹ̀ gbádùn tàbí ní àlàáfíà tó tó nǹkan nínú ara mọ́ kọ́lọ̀ ń kó yàrá ayarú àwọn nǹkan báyìí. Àmì o. So nínú àwọn ingredients tá a máa fi ń tọ́jú lupus oníwàrà ràkúnmí wà. Gbogbo àwọn tó ṣe research lórí ẹ̀ kò sẹ́ni tó ta kò rí pé wàrà ràkúnmí ó máa ń anything tó bá ti jẹ́ autoimmune disease ó máa ń reverse ó máa ń jẹ́ kí immune system wà in order. Allahu Akbar. ó máa ń jẹ́ kí immune system wà in order. So whoever tó bá ní lupus á rọrùn ẹni yẹ kó má da ẹ̀ láàmú kó ṣàmọ̀ wàrà ràkúnmí kiri. ṣùgbọ́n ṣàmọ̀ yìí pé it is very difficult for us to give a kind of general dosage or prescriptions on a program like this in a situation whereby the severity of such condition is not the same. The weight then tó ní àwọn tó ní is not the same. The gender is not the same. Ṣolóyún ni sẹ́ẹ̀tì òdòyún ni sọmọdé ni ṣàgbàlagbà ni sẹ́ẹ̀tì tó lára ni kí ni weight ẹni yẹn sẹ́ẹ̀tì ò lára ni gbogbo àwọn nǹkan yẹn wọ́n play a role in dosage for effectiveness of oògùn téèyàn bá lò gbogbo àwọn nǹkan ènìyàn máa put into consideration. That is why professionalism is very very important in treating of disease or curing of a disease. So far very important. Téèyàn ò kí n fi sí self-medicate. Téèyàn ò kí n fi gbogbo nǹkan ṣe pé èmi ni mo fẹ́ fúnra mi. Téèyàn ò kí n ṣe bẹ́ẹ̀. So and lára àwọn nǹkan tí wàrà ràkúnmí tó pàtàkì fún òun ni ọ̀rọ̀ autism wà. Autism gẹ́gẹ́ bá a sọ fún wa yìí pé nínú àwọn ọ̀tá sọ sẹ́yìn pé autism is a kind of neurological disorder that has to do with brain. tó jẹ́ wípé ọmọ yẹn wọ́n ó bí láti inú oyún ni. lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn ọmọ autism defect yìí máa wá by birth. àwọn míì wà tó jẹ́ wípé nígbà tí wọ́n bá ń dàgbà lọ òun ni àdánwò yẹn ó yọjú sí wọn. tẹ́ ẹ bá rí wọn ara ó pé wọ́n máa ń lé ojú ordinary person nínú ẹ̀ẹ́dẹ́gbẹ́ wọn lọ. tá a bá sọ oúnjẹ wọ́n máa ń jẹun gan. ṣùgbọ́n kọ́kọ́ lórí wá ṣiṣẹ́ sí bó ṣe tọ́ bí táwọn ẹgbẹ́ wọn ṣe ń ṣiṣẹ́ ibi tí wàhálà wà ní. in terms of cohesiveness ìyẹn ni pé bóòlù láti yá nǹkan problem wà bẹ́ẹ̀. social interaction wọ́n ní problem pẹ̀lú ẹ̀. wọ́n máa ń láì kíkan máa isolate ara wọn ju kí wọ́n mix with people lọ. expression kẹ́ express ara wọn problem náà wà bẹ́ẹ̀. kẹ́ cope with age wọn pẹ̀lú nǹkan tó yẹ ká máa fọjú orí wọn ṣe àdánwò wà bẹ́ẹ̀.
kí wọ́n máa ṣeré erékeré kó fẹ́ sílẹ̀kùn lórí eré káàrọ̀ ọmọ balẹ̀ kó máa kú káàkiri kó máa kúrí èèyàn kúrí ẹran kó máa kúrí lẹ́kùn orí àjà kó máa rí gíláàsì nílẹ̀ kó gùn gbogbo yẹn wọn bẹ pẹ̀lú wọn. nígbà míì kódà àti sọ̀rọ̀ kó máa di wàhálà ìní òní sọ̀rọ̀ lásìkò ìní ìbẹ yóò sọ̀rọ̀ ṣùgbọ́n ẹni yóò rẹ̀ tẹ́ bá dẹ̀ kọ́ nìkan yóò mọ̀ ẹni kó express ní tó kọ yẹn nǹkan kan kò ní lè ṣe kò ní lè sọ̀rọ̀ láti express ẹ̀ kódà kò ní lè sọ pé mo fẹ́ lọ ọ̀tọ̀ yóò kà sí sáyìn ní ọmọ ọdún márùn ní ọmọ tó ti pọ́n ọdún márùn so gbogbo àwọn nǹkan yìí òun àwọn symptoms tó ń bẹ pẹ̀lú àwọn autism wọ́n á máa pè wọ́n ní spectrum disorder wọ́n fẹ́ẹ̀ tó ìran bíi mẹ́rin márùn ṣùgbọ́n àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti gbá gbogbo ẹ̀ sí abẹ́ autism spectrum disorder wọ́n ti gbá gbogbo ẹ̀ sábẹ́ rẹ̀ ìkákà jù kan lọ ni symptoms ìkákà yàtọ̀ sí kan ni ìkákà rí bákan ni abẹ́ ibi neuro problem brain issue òní gbogbo wọn jọ ní àwọn tá à ń sọ yìí wọ́n yàtọ̀ sáwọn ọmọ tó máa ń delay milestone wọ́n yàtọ̀ sáwọn ọmọ oní cerebral palsy àwọn tá à ń sọ ìpín burújọ́ tó sì mọ̀ ọ́ torí pé ẹ̀rí deformity kankan pẹ̀lú ọmọ oní autism ṣùgbọ́n ẹni tó bá ní cerebral palsy ọmọ tó bá jẹ́ wípé ó ń delay milestone tẹ́ ẹ bá ti rán rí ẹ ti mọ̀ wípé ó ní challenges kan torí pé yóò hàn nínú ìṣe rẹ̀ ara rẹ̀ nílé ṣùgbọ́n kí sì gbogbo ẹ̀yà ọba aláwọ̀ fún ni yóò pè àyàfi kí ni o apẹ́lù onìkan náà ni ààyè ó bá a onìkan náà láàyè máa bá. àwọn oríṣiríṣi ọ̀nà àwọn ìgbà àgbà àbùdó sí gẹ́gẹ́ bá ẹ sọ fún wa bó bá ṣe le tó oní ó sọ how long òun lọ́mọ yóò fi mu wàrà ràkúnmí lọ́jọ́ orí ẹ̀ bá ṣe tó akálàṣe kéèyàn ó tọ́jú ọmọ oní autism láti kékeré kéèyàn ó ti fura mọ̀ pé ọmọ yìí is an autistic child yóò tètè get out of it on time yàtọ̀ sọmọ tó ti ń dàgbà yàtọ̀ sọmọ tó ti ń dàgbà so bákan náà rí pé gẹ́gbẹ́ sọ lára tí ó play role lórí ìtọ́jú onílẹ̀kùn tọmọ kọ̀ọ̀kan ṣùgbọ́n one of the primary ingredients téèyàn bá yọ kúrò nínú ìtọ́jú wọn kò lè ṣàṣeyọrí oní autism wa ẹ̀bẹ̀ kan tí mo kàn bẹ́ẹ̀ tí mo fẹ́ bí àwa mùsùlùmí tí mo fẹ́ rọ̀ wá táǹfààní yẹn bá wá o ó máa ń rí àkín discuss àwọn lectures kọ̀ọ̀kan kí n má mú àwọn kí ni pragmatic way tá a fi rí solution sí yàtọ̀ sí n tó kàn wá abstract lásán tó jẹ́ theory ni and that is what we find ourselves for our mùsùlùmí aláìní theory gan anything practical ọ̀lẹ́ ni wá a kì í fẹ́ yìnbọn bàrà wa ń bẹ̀ practical yìí ló dé attract yẹn sàn jù lọ. ẹ ṣubú kọ́ má bàa fi wá ṣe ẹ̀yẹ. wọ́n yí ilẹ̀ dáa wọ́n yà náà sùbí lánàá wọ́n yín náà bá àlámà àlùmùsùlùmí tó ló ń sọ nìyẹn. báwọn náà tún lẹ́nu ṣètò lójú ọlọ́run ní wálé dínà jáhàdù bí náà àwọn tó bá ń sapá sójú ọ̀nà ọ̀wọ́ ọlọ́run tó ń gbìyànjú lánàá yà náà sùbí lánàá àwọn ọlọ́run á lánàá wa kàn án jọ́ní rẹ̀ lójú ọ̀nà gbìyànjú ẹ̀sìn ń rọrùn fún wa inna Allaha ma'al muslimin àwọn tí bá máa ń ṣe dáadáa ọlọ́run ní mò ń bẹ pẹ̀lú wọn. àwọn ọmọ ní autism wọ́n pọ̀ gan o wàláì wọ́n pọ̀ gan. nínú àwọn tí máa ń dẹ̀ ń ba òbí nínú jẹ́ òun ni ọmọ téèyàn bí láti kékeré kó wá ní deformity kan àbí kejì tí ò ní jẹ́ ó function báwọn ẹgbẹ́ ẹ̀ ṣe ń ṣe tí ò ní jẹ́ ó wà at certain level pẹ̀lú àwọn ẹgbẹ́ ẹ̀ kò ń jẹ́ kí inú òbí ó dùn ilé ìmọ̀ ẹjẹ́ bá nìjọ kan fún wọn. ní nàìjíríà táwa wà ń bí pàápàá ní ìsàlẹ̀ lọ́dọ̀ àwọn yorùbá sàlẹ̀ ń bí èyí tó yé wa ni pé gbogbo àwọn èyí tó wà wọ́n fi ń tú àwọn èèyàn jẹ ni ẹnu tèmi gbà torí báwo wá sọ́dọ̀ omi láti bẹ̀ dáadáa owó ńlá òní wọn san
ẹni tí ò lówó ńlá lọ́wọ́ tó bá mú tó bí autistic child ó mọ̀ dáràn o tí ò wá sàgbákò torí ìjọba tá a ní ìjọba tí ò wúlò ni wọ́n. ìkan nínú àwọn sisters tí wọ́n pè mí ní àsìkò nígbà tí covid le gan wọ́n bí ń bí kí làwọn lè máa lò torí pé hospital làwọn ti ń ṣiṣẹ́ àwọn ará hospital àwọn ti ní I think where US and UK lẹ́ni yẹn wà ní ìwòrán ti ń mọ́ ẹni yẹn wá ṣe fídíò kọ̀ pẹ̀lú mi wọ́n ní ibi tán fà wọ́n sí is a kind of a rehabilitation center lọ́spítù tó jẹ́ pé àwọn ọmọ tí wọ́n bá ní a kind of deformity disabled child àwọn náà máa ń kó wá rẹ̀ ìkànnì wọn wá ń gbọ́ wọn ọmọ kan tí ń dún ooo ìgbà tí màá rí abirùn ọmọ yẹn ó lè jẹ́ ìpè ìdílé milestone ló ṣe ọ̀hún ní cerebral palsy ó ti dàgbà yóò ti tó bí 18 years lọ́jọ́ orí wọ́n níjọ́ tí àwọn òbí wọn bá ti bí wọn dàálẹ̀ báyìí ọjọ́ náà ni wọ́n ti dẹrù ìjọba wọ́n ti kú òní ẹrù bí àwọn ìjọba yóò máa tọ́jú wọn. ṣé bẹ́ẹ̀ rí lórílẹ̀-èdè Nàìjíríà ìfọ̀ ọmọ tó pé ọrùn ìjọba ló wà. àwa ò sáyébá àwa ṣùgbọ́n àwùjọ tá a wà àwọn èèyàn bú ló ń gbé bẹ́ẹ̀. bàbá ṣe ń bímọ torí ẹ̀ àwọn èèyàn rẹ bá jó lórí òun náà padà dèèyàn bú ni. tó tó Ọlọ́run. gbogbo àwọn peculiarities tó wà pẹ̀lú àwùjọ táwa wà nìyẹn gbogbo àwọn peculiarities tó wà nìyẹn. so it is now wá tọ́ káwa wá wo kí ni way out. bọ́ọ̀mọ tó jẹ́ Christian ṣe ń ní lẹ́yìn tí ọmọ mùsùlùmí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn centers tí mo mọ̀ àwọn Christians ló ní and it is for pure business. wọ́n tún wá gbàgbọ́ òfin kankanlẹ̀ wípé pẹ́rẹ́ǹtì kan kò gbọ́dọ̀ sọ fún pẹ́rẹ́ǹtì kejì rẹ̀ wípé mo ní nǹkan kan o wá máa lò ó kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ wọ́n ò lọ sí kéètì ẹ̀ wọ́n náà ò gbọ́dọ̀ rọmọ rẹ̀ léèwé yẹn mọ́. lẹ́yìn ìtàn bá pèsè fún wọn nìkan ni wọ́n gbọ́dọ̀ tẹ̀lé gbogbo àwọn sound therapy tẹ́ ń ṣe ẹ̀ka fi ń sọ̀pọ̀tì ọmọ ní kò lè mọ́mọ́ tí ọmọ tó sì ń sọ̀rọ̀ láíláí. mo tó rí kan náà polówó Facebook recently mo ní ìwà nǹkan jẹ́ gbogbo eléyìí. autism ó lè wà spiritual ó lè jẹ́ natural. mo ti sọ rí nínú one of my lectures wípé a rí obìnrin kan tó yẹ kí wọ́n ṣe orúkẹ́ àkùn nínú ara ẹ̀ sọ̀rọ̀ nínú àwọn mẹ́ta tó bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta autistic child ó sì ní òun lórí sábà bíi báwọn ọmọ yẹn sì wà tó sì become wọ́n ṣe ní autism. nígbà tí wọ́n ṣe orúkẹ́ àkùn yàrá ṣe orúkẹ́ àbáwọn ọmọ ló tẹ ẹ̀wọ́n lọ àwọn ọmọ gbádùn. and one of the questions is that is autism can autism be cured? Can it be cured? Yes. Can it be cured? It could. Wà curable pẹ̀lú sùúrù àtàwọn májẹ̀mú téèyàn máa ń tẹ̀lé nígbà tí ẹ bá ń tọ́jú wọn. ọmọ mi oṣù kan ló fi caloric àtàwọn nǹkan mìíràn yẹ kó mú pẹ̀lú oyin asomodatics rukia láti fi support ẹ̀ torí pé wọ́n máa ń pariwo wípé Kùránì gẹ́gẹ́ fún rẹ̀ bọ́bá aláwọ̀ sọ ṣìfà ní ìwòsàn ní. So there is need for application of Quran as a shifa to all ailments. táà yọ̀ kankú kí èèyàn máa apply Quran ní gbogbo ìgbà ọ̀dà akẹ́ gbogbo tí yóò bá fún ẹni ẹni dẹ́nu kó apply Quran sí àwọn àyàtò shifa àyàtò àwọn tó jẹ́ ìgbìmọ̀ tọ́lì símù ni wọ́n kéèyàn sí àwọn àkáàmù sí aláwọ̀ àrọ́pàá náà sí débi lè báàsì wọ́n sì láta ṣáàpì débi tó parí sí àtàwọn nǹkan ní kéèyàn wọ́n síbẹ̀ àwọn àbá àṣàlàyé kẹ́ bí Quran ṣe wà miraculous sí ẹ wá wo ìmọ̀ táwa tó wà ràkùnmí káwa náà káyà Quran sí ká tó mú ẹ wo ìmọ̀ ẹ wo orin táàrí bẹ́ẹ̀ ká tó wá fi oyin sí tó yẹ pé Ọlọ́run ọba tààlà náà bó ṣe sọ̀rọ̀ Quran nínú bó ṣe sọ̀rọ̀ oyin náà nínú sọ́ọ̀tù náà bẹ́ẹ̀ náà ló sọ̀rọ̀ ràkùnmí nínú sọ́ọ̀tù gọ́ṣíà ó yẹ pé combination of the two ó lágbára gẹ̀. So ibi tí mo ti dàgbà ní autism ọ̀nà ìtọ́jú wà fún wọn. àwọn agẹgẹ practical aspect tí mo ń sọ ni pé it behoves us ká ní institution báwọn ọmọ oní autism
tí ó jẹ́ muslim based institution wọ́n lè come in form of foundation. I'm just showing it as a challenge to us. It may be from Save Your Soul, it may be from any individual. Aláàlọ́wọ́ ká lè gbẹ̀san tí ò ní tán. Ẹni tó bá kọ èèyàn, mo máa ń sọ ìtútù láì kéèyàn tẹ́wọ́n èèyàn kọ èèyàn ni pé kéèyàn rí èèyàn kò fi dọ́lọ́ mọ̀. Ṣé mọ̀ an Islamic institution kó wá jẹ́ pé òun ní over solution fáwọn èèyàn lórí ọ̀rọ̀ autism. Treatment will be embedded in it using of economic and some other things láti improve condition ọmọ bọ́mọ kọ̀ọ̀kan bá ṣe improve sí yóò sọ level wo ni ó tún wà ìkọ̀sẹ́ wọnú ẹ̀ pẹ̀lú owó tí ó pọ̀ ìwò bínú àwọn èèyàn sì máa dùn aláwọ̀ èèyàn ń ṣẹbọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam níbi ìwòsàn ó mú solution wá tó jẹ́ wípé ó wà practical. Ẹ wo àwọn kan tí wọ́n ní brain problem tí wọn ò mọ tí ń ṣe wọ́n tánàbí wá ní kí wọ́n lọ mú àràkúnyà àtìtọ́ rẹ̀ kí wọ́n pápọ̀ kí wọ́n lọ fún ọmọ tí wọ́n fi lálàáfíà. Sallallahu alaihi wasallam. That's one of the reasons why ẹ̀fí káfíńdì ti so tó fi tí wà tí wọ́n àkùnmí ìwàrà àtìtọ́ rẹ̀ tó fi special ọ̀rọ̀ ìwàrà là ń sọ báyìí àkùsí tìtọ̀ náà àti gbé rẹ̀. Bó o la ṣe é lò. So orí ọ̀rọ̀ ọmọ ní autism ni màá parí ọ̀rọ̀ mi sí. Ẹ jẹ́ ká dákun, ẹ jẹ́ ká wòye sí ìwọ̀nba tí ọba aláwọ̀ fún wa báwo láti fi ṣàǹfààní pọ́mọ ẹ̀dẹ́ èèyàn. Ọba sí lecture sí ìgédé bóyá àbí ẹ̀kọ́ gbé ọba sórí ètò kan tó sọ̀rọ̀ ni níta àdẹ̀rù pé yóò ṣàǹfààní à ń sọ pọ́mọ ẹ̀dẹ́ èèyàn nínú ọba tá a ní lágbára. So àìmọ̀yàwó yẹn ni ó dẹ̀ máa pè nígbà mi tí màá ní ẹ lọ sí nǹkan báyìí ẹ lọ sí nǹkan báyìí ẹ lọ sí nǹkan báyìí tẹ́ ẹ ní àrọ̀wọ́ tó yín ni ní tó bá jìnnà àwọn sọ pé ilé ẹ̀ lè ṣe àwa láṣẹ based on bí níjọ nǹkan yẹn ṣe rí. Ẹ jẹ́ káwọn náà wúlò fáwọn ọmọ ẹ̀dẹ́ yẹn pẹ̀lú little things we have. Lára sọ́dákọ́tù jàìríyà ni ó jẹ tá a bá lè irú nǹkan yẹn ṣe fáwọn èèyàn kó jẹ́ wípé àwọn ọmọ wọn ti sí ibẹ̀ láti máa ṣètọ́jú wọn tí wọ́n dẹ̀ máa jẹ́ èèyàn tí wọ́n máa kúrò tí wọ́n máa ṣe dáadáa láyé wọn ò ní gbàgbé ẹ̀sìn. Àwọn tí ò yẹ mọ́ orí mọ́ wa lọ́wọ́ kò ní wọ́n ní ewọ́n mọ́ wa lọ́wọ́. Gbogbo àwọn nǹkan ìlú wà very important tá láti bójú wò kó má jẹ́ yí pé ọ̀rọ̀ lásán láàmú gbọ́ ọ̀rọ̀ lásán láàmú sọ àfi kó máa ṣe tó wà pragmatic náà yìí tó jẹ́ kó wà practical to end people suffering. Torí pé that's one of it Islam náà ẹ̀ pé institution of Zakah lára àwọn tí Ọlọ́run ni wọ́n lè gbà nínú Surat Tauba al-mu'allafat qulubuhum àwọn tó jẹ́ pé ẹ̀mí wọn ó ń ṣe ìró ìṣẹ́sìn tí a máa ṣẹ̀sìn lọ ní àbíbò wa ni ẹ fún wọn lówó ẹ ṣẹ̀ṣẹ̀ ní wọ́n rọrùn nínú owó Zaka kẹ́ẹ̀sì kíní kẹ́ẹ̀fì fẹ̀mí wọn wọnú ẹ̀sìn àbí ọlọ́ọ̀bà lè kí ọlá bí tá a ti dúró lálẹ́ ìmí a máa tẹ̀síwájú ní ọjọ́ mi wọn bá tá a sọ ìpẹ́lẹ̀ tó kó ṣe wá láǹfààní o gbogbo àwọn tára ń wò yá pátá àbí ọba alákùbá fún ọlálàáfíà ara ilé wọn wà ní ilé ìwòsàn ní mùsùlùmí ni wọn lè ṣe mùsùlùmí ní ọba alákùbá fún ọlálàáfíà gbogbo àwọn tá alálàáfíà náà àìní lálàáfíà náà ọlọ́mọ fi sàn kan ọwọ́ ọlọ́run bila hawla wala quwwata illa billah aqulu qawli hadha summa astaghfiruka wa lakum subhanaka wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. tó doctor I really appreciate ìdánilẹ́kọ̀ọ́ tẹ́ ṣe fún wa gbogbo ayé bẹ́ẹ̀ èwo ló ń dún ó lè àpàtì tẹ̀kínì kan ló ń dún I really appreciate ìdánilẹ́kọ̀ọ́ tẹ́ ṣe fún wa ọlọ́run àbá wa dúpẹ́ fún yín o ṣé ń gbọ́ àbí náà tó ọlọ́run àbá wa dúpẹ́ fún yín o ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa ní ọ́ptíìsì ni àwọn ilẹ̀ pè é so ibú ẹ̀ ẹ jẹ́ ń gbọ́ ọlọ́mọ ẹ̀kọ́ ọmọ wa ní o àwọn Yorùbá ẹ̀ wọ́n ti sẹ́yìn láti ọ́ptíìsì tó ọlọ́mọ ẹ̀kọ́ ọmọ wa ní o ọlọ́mọ ẹ̀kọ́ ọmọ wa ní o ọlọ́mọ aṣọ ìbá wa dúpẹ́ fún yín dókítọ̀ àmín ọlá àti tóbi ọlọ́run ọlá àná tó ṣé ká gba ìbéèrè fáwọn ẹni tí ẹ pé wọ́n ní àwọn ìbéèrè tó fẹ́ béèrè lọ́wọ́ yín dókítọ̀ kó tó di pé ẹ wò ní orí ètò. àbáyé ìgbàbéèrè. tó ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa ẹni tó bá ní ìbéèrè tó fẹ́ béèrè lọ́wọ́ dókítọ̀
nípa optism àtàwọn àìsàn míì àbí ẹ ní láti rí dókítà wa lórí ìwòsàn nínú Islam ẹ tẹ́ láti contact wọn nọ́mbà wọn nìyẹn lórí screen bí nọ́mbà wọn ṣe wà ń bẹ̀ yẹn tẹ́ bá pè wọ́n wọ́n á dá yín lóhùn lórí oríṣiríṣi àìsàn tó bá léwu kó dé lórí àìsàn ẹni àìsàn tó bá léwu kó dé ọlọ́mọfà àìsàn dè wá mọ́lẹ̀ wọ́n dẹ̀ ń gbìyànjú gidi gan táwọn èèyàn kan sára lórí iṣẹ́ tọ́lọ́wọ́n bá ń gba ọwọ́ wọn ṣe àdúpẹ́ pọ̀ lọ́wọ́ Ọlọ́run torí pé lájọ́ tí a ti ń pè wọ́n pé kọ́ bá wa dáwọn èèyàn lóhùn àti rí complain èmi ò tí rí complain ni o complain ẹ̀yẹ kan tèmi rí táwọn èèyàn mú wá lórí dókítà wa yìí ni pé àwọn máa ń pè wọ́n wọn tètè gbé fóònù wọn tètè gbé fóònù yẹn nìkan ní complain tí mo rí àwọn èèyàn dẹ̀ rí pé ìṣọwọ́ dá wọn lóhùn lórí ìwòsàn pé ó ń ṣe àwọn ní àǹfààní gan admin ẹ bá mi táàgì nọ́mbà mọ́ orí system kí ló ṣe system wa tó wẹ àmàmálẹ́jì kìnìún wa bó ṣe lè wò kórì salamu aleykum warahmatullahi wabarakatuh. Wàhálẹ́kùn. Ṣàìdì ọlọ́run á wà pẹ̀lú yín ọlọ́run bá fìfẹ́ ẹ̀ṣọ́ yín padà sílùú London wọn. Àmín. Ẹ ṣe gan ẹ̀yẹ kú àgbálẹ̀ wa ní gbogbo ìgbà ọlọ́run á wà pẹ̀lú yín ọlọ́run á dúró tì yín o. Àmín ni Allah. Ìbéèrè kan tèmi ní ti fẹ́ béèrè ní bẹ́ẹ̀ lọ dọ́tọ̀ wa pé ẹni tí obìnrin ìyàwó mi tínú bá ní gbogbo ìgbà ẹ̀dọ́ pé bí ọ̀jẹ̀ náà kò wá constantly kí ló lè lò. tó ṣẹgbọn tó wíṣà. kí ẹni tí ṣé nǹkan ìṣe olóńfà inú ìfún ni àbí ní inú rẹ́lọ́tọ̀. wọ́n ní dókítà ṣé tẹ́ ẹ̀ bá lo earphone yẹn ṣé ẹ̀ ní gbọ́ mi torí ó ń pariwo bákanbákan. mo ń bá mo fẹ́ kẹ́ yọ́kò tẹ́ bá yẹ kó ṣẹ́ ń gbọ́ wá ṣá. tẹ́ ẹ̀ bá lò. mo ń gbọ́ yín bá. ó dà pé bàbá wa ìbéèrè wo lẹ bèèrè lọ́wọ́ wọn. Afilẹ̀ dé àtúnpadà wá dé afilẹ̀ dé àtúnpadà wá dé. Ọdẹ òfin bẹ́ẹ̀ máa wá constantly for now bá tiẹ̀ tún wá fún ẹ̀ náà mọ̀. tó ṣẹgbọn tó sọ dókítà. mo sọ bẹ́ẹ̀ ni ṣe irú ẹni yẹn mi ìmọ̀ tẹ́ ti ń pè náà. wọ́n ní bẹ́ẹ̀ Paris náà ti ń pè. irú ẹni yẹn tẹ́ máa lò ó ní pé àkọ́kọ́ kẹ́ni yẹn ṣọ́ra fún mímáa mu àwọn soft drinks bí àwọn Coca-Cola àwọn energy drinks àwọn mineral táwọn èèyàn máa ń mu yẹn ẹni yẹn gbọ́dọ̀ kọ́kọ́ ṣọ́ra fún mímu ẹ̀ kó jìnnà sí dáadáa àkọ́kọ́ nìyẹn. ẹlẹ́ẹ̀kejì ó ní pé kẹ́ni yẹn gbìyànjú kó gẹ́ẹ̀tì ACP solution ACP solution yẹn àwọn aláṣẹ nílé iṣẹ́ wa ọba aláwọ̀ sábàbí gan fún gbogbo àwọn tó ní menstruation problem. ẹlẹ́ẹ̀kẹta oníkàlọ́ gẹ́ẹ̀tì àpèkéní kan ní fenugreek powder. ẹ lọ máa gbọ́rọ̀ lórí ètò sà. so fenugreek powder yẹn so wọ́n á mú síìdì fenugreek eléyìí tá a mọ̀ sí hulba so fápẹ̀rẹ̀ tí wọ́n bá mú bóyá bíi ṣíbí ìjẹun bíi méje so wọn ẹni yẹn máa ṣe lórí iná pẹ̀lú omi 1.5 litres tó bá ti jiná dáadáa kó sọ fún sí ibẹ̀ kó wá máa mu 1/4 of glass cup láàárọ̀ lálẹ́ so kó dẹ̀ máa lo ACV solution inshallah kí ni yẹn máa kúrò bẹ́ẹ̀ pẹ̀lú òkú ọlọ́. ọlọ́run máa ṣe ìṣèrọ̀rùn ẹni tó bá wá nídìí ACV solution yẹn
kọ́ kọ́ńtàtì yín ní orí. tó bá jẹ́ àkókò ní London ní UK wọ́n kọ́ńtàtì alájà Ramata tó ó wà lọ́dọ̀. tó ACV solution ti wà London lọ́tọ̀dọ̀ ìyàwó alájà Ramata màmá wa onítọ̀ọ̀rà kún mí. aleykum salaam wa rahmatullahi wa barakatuh ẹ̀ lẹ́sà o láti United Kingdom. Rafa Saheed. ẹ̀ lẹ́sà o à ń gbọ́ yín o. a kò gbìyànjú. àwa nù ni. Ọlọ́run bá ṣe àlékún ìdùnnú àtayọ̀ fún yín. àtẹ̀yìn náà o. oye tó lọ ń dálẹ̀ fún yín àrọ́mọdọ́mọ yín àṣẹ oníjábọ́ lọ́wọ́ lágbára Ọlọ́run. àmín àtẹ̀yìn náà sà. Ọlọ́run fi ń ṣe ìdùnnú fún wa ni àpadà sígbà pàṣígbà pẹ̀lú ẹni jẹ́ tí ń lágbára Ọlọ́run àti gbogbo àwọn olùfẹ́ òdodo wákàtà. Mo kí Dr. Kozim wọ́n pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. aleykum salaam wa rahmatulahi wa barakatu. ọ̀nà àwọn kí yín o dókítà. tó ó tójọ́ mẹ́ta. ìjọkọ̀ pẹ̀lú ọjọ́jọ́ mẹ́rin. náà ìbéèrè tèmi ṣàlàyé fún wa ní ìgbà lórí ètò nígbà tó ti pẹ́ díẹ̀ sẹ́yìn pé tíyàn bá bí ọmọ wípé ọmọ òkókó wípé kíyàn fún ní déètì jẹ tàbí dùn kíyàn fún jẹ nígbà tíyàn kọ́kọ́ bí yẹn àti bí 12 hours wípé maximum tó bá pọ̀ jù bí 12 hours yẹn láti mi ìrántí dáadáa. mo kọ́ tó ń fẹ́ my question is ṣé tóbìnrin bá ti wà ní oyún tó yẹn bá ti wọ́pọ̀ bí lẹ́sí 7 months 8 months ṣé ó lè mọ̀ ó fúnra lè máa jẹ tàbí dùn yẹn. ṣé gbọ́ mi yé. ṣé tóbìnrin bá wà ní oyún ṣó lè máa jẹ dàbí dùn. ó lè máa jẹ dàbí dùn ó máa kún fúnra máa ti máa jẹ. ṣé ìtẹ́fẹ́ fààyàn ni pé tóbìnrin bá ti jẹ́ tó bá máa bí kò nídìí kó fún kò nídìí kó fún jẹ mọ́ àbí kí lè fẹ́ fààyàn bẹ́ẹ̀. ṣó lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ bí tí mò ń lọ nìyẹn. ọ̀tọ̀ ní jíjẹ tiẹ̀ ọ̀tọ̀ ní tó bá fọ́mọ. kò lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ o yóò ṣe tiẹ̀ súnà ànábì ní pé súnà tá a rí lọ́dọ̀ Maryam ya Isa nínú Quran nínú sọ́ọ̀tù Maryam. òun ni kí ya jẹ. ó ní pé ọba aláwọ̀ pálásẹ̀ ipe kó jẹ dàbínú tútù kó gba igi ẹ̀ náà xẹlẹ̀ kó gbọ̀n kó jẹ súnà tá a rí nínú Quran yẹn látọ̀dọ̀ Ọlọ́run súnà ànábì gángan oníkàlẹ̀ so méjèèjì ìyá ọ̀tọ̀ ní ti ìyá ọ̀tọ̀ ní tọ́mà. ṣẹ́tígẹ́tì. so lára wọn tán á jẹ́ súnà rẹ̀ ní ọlọ́run rẹ̀. tó ẹ̀sà ọ̀tọ̀ ní ti ìyá ọ̀tọ̀ ní tọ́mọ ẹ ṣe pọ̀ sà. ó ti yé. ẹ má gbé sáyẹ́nsì ti yín wọlé o tó yẹn ará London ẹ má lọ ṣe sáyẹ́nsì London ẹ má gbé wọlé o kò lọ o torí ọ̀rọ̀ yín ò fẹ́ yé wa sáyẹ́nsì London nìyẹn nípa ẹ̀ ṣèbí tí yàbá ti jẹ́ ó yẹ kó máa transporté wọnú inú ọmọ náà ìjọ tó bá bí kò nídìí kó jẹ irọ́ ọ̀tọ̀ ní ti yá ọ̀tọ̀ ní tọmọ tó ẹni sùúrù èèyàn kan ń pè láti Paris kí ló ṣe nẹ́tíwọ́ọ̀kì wa kí ló dé ẹni tó bá ní ìbéèrè tó fẹ́ béèrè lọ́wọ́ dókítà ẹ pò wọlé kẹ́ béèrè. tẹ bá fẹ́ reduce nǹkan yẹn ẹ sọ pé ọ̀pá night tẹ bá fẹ́ pátá ẹ fi apple cider díẹ̀ sí kó dàrú ọjọ́ kejì ẹ yọ omi ẹ̀ dànù kẹsẹ̀ wá ṣe ẹni máa ṣe yẹn fẹ́ wà bó ṣẹ́rí gàrí àtẹ̀bà tó bá rún yín ẹ filẹ̀. ẹ má débi ẹ̀bà ẹ̀fẹ̀ balẹ̀ fáwọn àtàfẹ́ jẹ̀bà. àbájá ilé mi náà fẹ́ bá yín jẹ̀bà. wọ́n máa ń pariwo fún wọn pé kí wọ́n máa jẹ̀bà kí wọ́n máa mú gàrí. but problem tá a máa ní ni pé ìrìn àjò àárẹ̀ from initiation stage to fi máa establish àárẹ̀ or let me say from mild stage to chronic stage ìrìn àjò kan tó jẹ́ pé kì í ṣàkíyèsí àwọn tó yẹ ká ṣàkíyèsí ẹ̀. tí ẹ bá ní àárẹ̀ kan nínú ara tí ò bá jẹ nǹkan tó tún lè kó bá tó lè ran àárẹ̀ yẹn lọ láti thrive yẹn ni pé láti gbèrú sí i ó súnmọ́ kí àárẹ̀ yẹn ó má jẹ tí ó become a dominant disease ní ìsẹ̀mí ayé yẹn tí ìwà máa mú tutù so ẹ̀yìn rẹ̀ ní ọ̀sán àkẹ́bá àmàbẹ́ ṣe wá ń sìn so as another patient it's not good to take láti mú gàrí àti ẹ̀bà lára àwọn àkáàlì
wálẹ̀ lórí àwọn tí wọ́n bá ní nìyẹn so èmi ò bá ròyìn kẹ́ fi ẹ̀bà àti gààrí sílẹ̀ tẹ́ bá fẹ́ jẹun mo ti fún yín nílànà tẹ́ lè lò ṣùgbọ́n ẹ wá lè gbìyànjú tí wàrà mi bá ń bẹ lárọ̀ọ́wọ́tó yín ẹ gbìyànjú kẹ́ ẹ máa mú ẹni padà kan sí mi tẹ́ bá mọ wéètì yín àti age káwọ́ pé dosage báyìí lẹ́ máa lò so láti fi support your gastrointestinal issue so kọ́lọ̀ wà lọ. àmín ìyá wa ṣe ti gbọ́ wọ́n ní ẹ̀fẹ̀ balẹ̀ fún wa ó dàbọ̀ ẹ̀fẹ̀ balẹ̀ àti gàrí káwa ẹlẹ́bàá máa jẹ̀bá wa lọ sàlámà lẹ́kùn àwọn olùfẹ́ balẹ̀ dókítà bá ní ká máa jẹ àwa ń jẹ́ lọ ní o bá tún dóorùn tó bá ní jọ́gbìn dàrí kíámọ̀ tó bá ní fọ́ọ̀sì oúnjẹ wo ló fẹ́ wàá ní ọlọ́run ẹ kọ́ bá mi ro ẹ̀bà pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí àtẹ̀já kíkà àti pọ̀nmọ́ àbí nẹ́tíwọ̀kì ẹ̀ ò gbádùn o ẹ̀bà àtẹ̀já kíkà àti pọ̀nmọ́ ẹ̀ ló sàlámù aláìkùm ọbẹ̀ ẹ̀gúsí. oúnjẹ tí máa ní kọ́kọ́ fi ṣe mí lálejò nìyẹn tí bá já sódì kejì nẹ́tíwọ́ọ̀kì yóò dá o kí ló dé tó salamu alaikum warahmatullahi wabarakatuh. Alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ pé ètò. Àwa nìyẹn sà. A kú ọ̀rọ̀ ìsìn náà Ọlọ́run gbà lẹ́sìn fún wa. Àmín. Ẹ̀fẹ̀ bá ní àtìká. Adẹ̀tún ṣàmú kí àwọn dókítà wa sọ Qasim. Ọlọ́run bá san yín lẹ́sàn-án náà. Ẹ lóun tẹ́ fi ń gbọ́ wa. Ẹ ló ẹ̀. Mo ti lú ẹ̀. Tó à ń gbọ́ yín báyìí. So mo kí yín mo dẹ̀ kí dókítà náà Ọlọ́run á bá wa ṣe sínú ìwé ìṣẹ̀rí yín yóò gbà lẹ́sìn fún wa. Àmín. So ìbéèrè mi fún ọ̀kọ́nà pàṣẹ wọ́n dárúkọ níbẹ̀rẹ̀ lecture wọn lórí àwọn nǹkan tí ó máa ń ṣe àkóbá fún liver. So ìbéèrè tèmi ni pé gẹ́gẹ́ báwa náà ṣe bó ṣe gbajúmọ̀ pé nínú àwọn àrùn tó máa ń bá liver jà òun náà ni hepatitis B lọ́pọ̀lọpọ̀ náà dẹ̀ tó ń bá ọ̀pọ̀lọpọ̀ jà láwọn ọ̀pọ̀lọpọ̀ lásìkò yìí. So kí ni àwọn ìmọ̀ràn tí doctor máa ṣe fún ẹni tó jẹ́ irú patient báyìí àti kí làwọn ìgbésẹ̀ tí ó gbé. tó ẹ ṣe ó pọ̀ sà ẹ lọ máa gbọ́ lórí ètò. ṣe rí ìsàn tó máa ń ṣe liver ó pọ̀ gan-an ṣùgbọ́n torí pé ẹ ti náró ẹ̀ sórí ọ̀rọ̀ hepatitis B ibẹ̀ náà ni màá sọ̀rọ̀ bá ẹ̀ gbọ́ pé ní hepatitis hepatic ò ní liver ó ń fi hàn wípé virus ní hepatitis B and it's a virus of the liver that affect the liver function. ẹni tó bá ní hepatitis ní ọ̀dọ̀ WHO àjọ elétò ìlera àgbà lágbàáyé wọ́n gbàgbọ́ wípé immune system wa ó ní agbára láti pa àrùn yìí ìyẹn kòkòrò àìfojúrí ìdámọ̀ sí fáírọ́ọ̀sì níwọ̀n àgbà tó bá jẹ́ wípé kò tí ì kọjá oṣù mẹ́fà tó bá ti lè kọjá oṣù mẹ́fà wọ́n nígbàgbọ́ wípé kò sí antibody wa ò agbára rẹ̀ ò lè ká mọ́ lágbára rẹ̀ ò bá ti ká mọ́ èyí ò máa gba abẹ́rẹ́ ìwọ̀n díẹ̀ lóòrèkóòrè tí yóò fi máa manage ẹ̀ lọ. ní ọ̀sẹ̀ tó lọ yìí ọmọ ìyá kan jáde láyé Ọlọ́run tó bá mi foríjì ọmọ ìyá dáadáa ni wọ́n. wọ́n wá sọ́dọ̀ mi ní bí ọ̀sẹ̀ kẹrin sísìn bí mo ṣe rí wọn tí wọ́n yọ lọ́ọ̀kan mo ní ẹni ó ti ní liver cancer. torí pé ikùn ti tóbi ojú ti yẹ́lò agídí ni wọ́n fi ń mí ẹsẹ̀ wú bá a ṣe ń sọ̀rọ̀. à ń gbọ́ yìí. ilé-iṣẹ́ ètò ìjọba ilé ìwòsàn kan tó tóbi jù lọ láwùjọ wa
ibẹ̀ ni wọ́n ti manage wọn being an hepatitis patient ni wọ́n manage wọn fún wọ́n lè gba abẹ́rẹ́ wọn gbàgbó káàdì wọn náà fi hàn ní wọ́n gba abẹ́rẹ́ wọn lóòrèkóòrè ṣùgbọ́n ọ̀bẹ́yìn yọ ó padà di tó di liver cirrhosis tó wá padà di pé ó di cancer ìgbà tó di last stage final stage liver cancer tó ti bà gbogbo liver àwọn jẹ́ yányán wọ́n wá sọ fún ọ pé kán máa lọlé wípé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ ní tábà fi rọ́jọ́ 3 sí 5 mú jáde láyé ó jẹ́ pé ọmọ yẹn padà jáde láyé ìjáde láyé yẹn ó ní tí mo mẹ́fà ibi ọ̀rọ̀ mi ó ń fi rinlẹ̀ nǹkan tí wọ́n ń pè ní kọ́dà lórí ikú alihamudulilá nígbà tí wọ́n bẹ̀rẹ̀ treatment wọn nígbà tí ó fi dọjọ́ 4 wọ́n ti ń sọ̀rọ̀ dáadáa ikùn ti fà ẹsẹ̀ ti fà tó fi di last week bẹ́ẹ̀ ni tó fi di last week Thursday ìbá ìyàwó wọn lọ sílé ìwòsàn yẹn láti lọ gba doctor's report torí pé nìkan wọn á lè ṣe wọn wọn bí wọn lè gbé kó wá ní bó ní ọkọ yín ṣe death warrant ní wàá gba death warrant ọkọ tèmi o ọkọ yóò ti gbọ́n nígbà ikú wọn bá tó pè wọ́n tó gbóhùn rẹ̀ lórí tí sọ̀rọ̀ pátápátá bọ̀ nítorí pé lásìkò tí ọba aláwọ̀ tó bá fẹ́ pààyàn bá ti dé yìí ẹni ẹgbàá jáde láyé kẹ́tí mo fẹ́ fàyọ ni pé ibi tá a fojú sí lórí hepatitis of gbàgbé ọ in conventional medicine ẹnu mi gbà á torí pé táwọn tí wọ́n practice yẹn máa ń sọ nìyẹn 100% lọ́jọ́ kò tì í tó fi mọ́ lọ play jù wípé tó bá ti kọjú oṣù 6 kò gbọ́ oògùn ṣùgbọ́n takò àdìsí alẹ́kùnrin Muhammad sallallahu alaihi wasallam ojú oyè wa wípé ọba Allah subhanahu wa ta'ala ní dá àìsàn kan àdúgbò lóògùn ẹ̀ tí wọ́sẹ̀ ẹ̀ tí àlímọ̀ kọjá ìdáwọ̀ jà ìdáwọ̀ ẹni tó máa ẹni tó sáìmọ̀ kan pa rẹ̀ ọ̀rọ̀ dọ̀rọ̀ ìmọ̀. Hepatitis burú gan mo ní lẹ́yìn pé mo fẹ́ ṣe lecture lórí hepatitis torí pé tí mo bá dé tí mo bá ṣe ń ṣe lecture lọ lórí ọ̀rọ̀ wàrà ìbá lórí ọ̀rọ̀ hepatitis tí bá ti wá bọ́ sórí ààrẹ kọ̀ọ̀kan tí mo fẹ́ sọ táàpù lọ́wọ́ bá ṣe kúrò àkùn mi àbáwọn nǹkan mi pẹ̀lú ẹ̀ màá wọnú ẹ̀ detail máa kàn sọ̀rọ̀ hepatitis lérédè ẹni tó bá ti ní hepatitis tó gbìyànjú gan-an kó ní kó o jìnnà sí àwọn nǹkan tí mo fẹ́ ká yóò jìnnà sóhun mímu abáṣàwùdá tó jẹ́ ojú dá wa abáṣàwùdá wa báyìí abáṣàwùdá wọ́n jákujáku olókọ̀jù lọ́jà kí ni mo pè wọ́n pálapàla ẹni wọ́n jákujáku olókọ̀jù náà dáhùn yẹn gbà torí ẹ̀ tẹ́ bá ní kẹ́lẹ́ mi lọ abáṣàwùdá yóò ní kò rẹ̀ ṣiṣẹ́ abáṣàwùdá rẹ̀ wò ní ṣiṣẹ́. dókítà mo lọ ra abatu sauda kan ní dókítà mo ra abatu sauda yìí ní àti àná tí mo ti lò tí bá bẹ́ẹ̀ lóru abatu sauda yìí black seed oil yìí mo rà mo wá mú síbí kan mo mú láàárọ̀ mo tún mú síbí kan lálẹ́ látàná ni o iṣẹ́ ìjẹta ni mo ti rà ni mo kàn lọ tọ́lẹ́tì ni ó dà bó ju síbí kan lọ tí mo mú òun nìkan ni mo dáhùn mo kàn lọ tọ́lẹ́tì ni mo wá bèrè pé kí lẹ wí. jẹ́ wípé ó fọkàn balẹ̀ dáadáa ká máa mú láàárọ̀ àti lálẹ́ at least bẹ́ẹ̀ 4 or 5 meals ìní nìyẹn gbogbo náà ń sọ yìí à ń sọ̀rọ̀ management ni o ẹlẹ́ẹ̀kejì wọ́n ń gbé ewé kan ní ẹ̀yìn òrùbé botanical name ẹ̀ ní Ailanthus amarus àwọn Yorùbá ní ẹ̀yìn lólobé tí í so torí pé lẹ́yìn ewé yìí ìtẹ̀rí ti máa so èso àkókò bí Yorùbá ṣe máa ń kí ni o. òun làáfàá yín kan nílẹ̀ Yorùbá
àfáà yín kan nílẹ̀ Yorùbá àfáà yín kan nílẹ̀ Yorùbá ó ní ẹ wá mú iyán kẹ́gun bóyá ẹ máa gun mọ́ ẹyin olóbe ẹyẹ ó wá ní kẹ́ máa mú iyán kọ̀ọ̀kan kẹ́ máa fi bóyá ẹ máa jù pé lẹ́yìn lólóbe ń so sí àbí kíní kan kẹ́ fi kún ọjọ́ orí yín ṣé irú ẹ̀lẹ́yìn náà fẹ́ ṣàlàyé fún wa ẹyin olóbe. èyí ẹ kọ́ lè fi ṣàlàyé o èmi kàn kí olóbe lásán ní òkè so ewé yẹn tá a bá lọ gbọ́gbọ́ ẹ̀ kò fẹ́ẹ̀ sílùú tí ó sí Phyllanthus amarus ẹ̀yin olóbe oní ní Yorùbá àwọn míì á pè ní ẹ̀yin olóbe ó dáa púpọ̀ tíyẹn bá rí páúdà ewé yìí tí wọ́n dry rẹ̀ lọ́nà tó tọ́ àti tó yẹ tí wọ́n sì. kí nẹ́tíwọ́ọ̀kì fi yín lẹ̀ o ẹni tó bá lóun kó máa pè kó fi yín lẹ̀ ta ló ń pè yín tó wá ń gi fóònù yín ṣé nẹ́tíwọ́ọ̀kì ọ̀dọ̀ wa kọ́. òun ní turmeric wà. tó à ń gbọ́ yín. turmeric náà dá ká máa consume. ọ̀dọ̀ yín ló ti hangi bẹ́ẹ̀ o. ginger náà dá àti garlic torí pé garlic is an antiviral agent kí ẹ máa jẹ garlic bóyá àkàmú bíi 2 clove àjọpẹ àmì àbájẹlẹnu ajẹfún bíi few days àmì stopover ká tó continue torí pé òórùn rẹ̀ máa ń rùn jáde lára tiẹ̀ tó yẹ bá ti jẹ́ nílẹ̀ lẹ́kùn kan. gbogbo àwọn nǹkan yẹn kò ní jẹ́ kí liver problem kó get to advanced stage wọ́n tún wá ń pè kankan ní ẹ̀kọ́ yanrin wọ́n pè ní dandelion root yìí gbogbo àwọn tá a wà láàbúrọ̀d ká lọ online ká lọ search for dandelion root òun náà dáa fún hepatic problem ìyẹn ni pé gbogbo tó bá ní í ṣe pẹ̀lú liver òun náà dáa púpọ̀ díẹ̀ bákan náà ni wàhálà ràkúnmí àti ìtọ̀ rẹ̀ díẹ̀ tá a sọ fún wa ni àwọn nǹkan yẹn á ní láti máa consume wọn lóòrèkóòrè to keep it at bay so that it won't get out of hand because if that virus overtaking the function of our liver there will be a big problem. kéèyàn dẹ́ tó máa kó òun ní èyí ó kọ́kọ́ lọ sí liver function test ìnira àjọ. àwọn parameters kan wà nínú function test. àráyè gbọ́n tí dókítà sọ dáadáa torí nẹ́tíwọ́ọ̀kì ló fà á bọ̀tọ́ ọmọ adi lọ́sẹ̀ tó ń bọ̀ dókítà wa máa wà pẹ̀lú wa láṣẹ Ọlọ́run ní the same time ní next week inshallah ọmọ wà pẹ̀lú wa ní aago 9:00 àbọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ọ̀rọ̀ ìwòsàn nínú ìsìláàmù tí nẹ́tíwọ́ọ̀kì ò bá dáa kò kí ń jẹ́ kí prógráàmù tí wọ́n bá ń ṣe kó wà pa bọ̀ àmáléjì nẹ́tíwọ́ọ̀kì yẹn náà àbáyé máléjì yẹn náà àyèmá máléjì yẹn lọ tó adúpẹ́ fọlọ́hún ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa bá àti ẹ̀ ní pẹ́ púpọ̀ ká tó pa ojú ètò dé mo rí kan nú àmọ́léke o Sheikh Kamaldeen ó ṣe nẹ́tíwọ́ọ̀kì wa yẹn náà ló tún wá ń ṣe tó ń ṣe lẹ̀wù báyìí lálẹ́ yìí kò yẹ kó ṣe báyìí lálẹ́ yìí Mr Network tó bá dẹ̀ níbẹ̀ ló fẹ́ ṣe tó nẹ́tíwọ́ọ̀kì wa tí ó bá gbádùn lálẹ́ yìí á kú gbádùn lọ́la láṣẹ Ọlọ́run. àwọn ọmọ ilé kéwú Sheikh Kamaldeen lára àwọn ọmọ kéwú tó ti kúrò nílé kéwú kò yẹ kó ṣe bẹ́ẹ̀ tí íńtánẹ́ẹ̀tì wa ò bá da a máa ń mọ̀ pé íńtánẹ́ẹ̀tì wa ò da but ó dà pé lọ ń kọ̀nẹ́ẹ̀tì mọ́ íńtánẹ́ẹ̀tì míì ni n tó fà á tó fi ń ṣe gbàgbé jẹ́ ń pa eléyìí kọ́ wà nígbà yẹn ni kò jẹ́ ń pa ó dà pé kò kọ̀nẹ́ẹ̀tì mọ́ àwọn íńtánẹ́ẹ̀tì ó yẹ kó kọ̀nẹ́ẹ̀tì mo ní láti pa ilé o ó ń kọ̀nẹ́ẹ̀tì mọ́ íńtánẹ́ẹ̀tì ó yẹ kó kọ̀nẹ́ẹ̀tì mọ́
tí ò sí dátà lórí ẹ̀. Anyway, ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa, mo wá rí kan náà ọmọ àdàbí yà lẹ́nì, ó wá ń sọ̀rọ̀ ọ̀pọ̀ tó fi ń ṣe bẹ́ẹ̀, bóyá yẹn ló fà. Anyway, ọkùnrin ọmọ ilé kéwù Sheikh Kamaldeen ó wá ń bọ́rọ̀ bọ̀, ìgbà tó wá ń bọ́rọ̀ bọ̀ lẹ́nì tó ń bọ́rọ̀ bọ̀ ó ń sọ̀rọ̀ pa Jack Mod àfa jagbajagba, ó wá dá tèmi sí, ó wá ní ọ̀rọ̀ tó sọ mẹ́ yẹn ó dàpọ̀ àwọn Jack Mod sọ pé àwọn alùsùn náà wọ́n ti rí pé Jack Mod ló dàpọ̀ sọ̀rọ̀ yẹn, àwọn alùsùn náà ti rí pé kò sí tó máa bàjẹ́ nílé Sheikh Kamaldeen, ohun tó fà táwọn alùsùn náà fi yà sí ẹ̀yìn àdàbí nìyẹn. Ṣe wo báwọn èèyàn ṣe máa ń wọ́yàn kọ́ra wọn. Jack Mod ẹni òfò àfa jagbajagba, ó ní pé ohun tó fà á nìyẹn jẹ́ pé àwọn alùsùn náà fi sọ̀rọ̀ lórí tó fi sọ̀rọ̀ lórí kí náà porúkọ nẹ́tíwọ́ọ̀kì bí ó ṣe dà yìí, mo gbọ́dọ̀ switch system yẹn off kí n wá padà sórí ẹ̀. tó ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa, mo máa pa system yìí, mo máa padà sórí track padà, ẹ má bínú torí Ọlọ́run. Salamu alaikum warahmatullahi wabarakatuh.